في الكتاب والسنة الدعوة النبوية ندعو إلى الله بالكتاب والسنة الدعوة النبوية ندعو إلى الله بالكتاب والسنة الدعوة الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته رب الله سبحانه وتعالى تتسوكو لرداء دا إليه تامسي الإسلام أترى لكوك يلا تقرف نبي محمد صلى الله عليه وسلم إن تعالى سبحانه وتعالى to se ni awukose eleyi to fi ndaju eleyi to fi peju fun enikokan wa bi Allah subhanahu wa ta'ala kuba wasalikun ike ati ige fun asiwaju eda anabi wa muhammad bakana aleku ke olorun ati gere yi kolorun ba wa je ku kari gbogbo awon sahaba pata pata ki kato ma tesiwaju Musa kesi wi pe asise kekere wa ni bi topic ti mo ko yi o na ma nabi sallallahu alaihi wasallam ni hadith ile to se wi pe ko lesen le anabi so wi pe kullu ummati yadkhuluna aljanna gbogbo mo jo mi pata ni wo wo aljanna illa man aba ayafen to ba ko to le wo aljanna awon sahaba radiyallahu anhum ajma'in wa ni ya rasulallah wa man yaba irusi olon tani yo wa ko to le wo aljanna anabi da won lohun o fesi si bere won قل من أطاعني دخل الجنة أن توبة تلمي ما سيهم سي ما سيهجنا سي إذن طعن من يوغو الجنة ومن أصاني فقد أبا سبين توبة يقامي إرانية هنا انتوكو إرانية هنا انتوكو ربوني ربنا من تستيم كاكاليو mo testi mike yi tori wipe ati social clear daadaa fun anfani awon ta ba n gbo ni ori social media sa ma gbo awon ariwo labe njẹ ki mo beere lori ege ni wipe ati yota ti ra mike yi ati itan generator fáàrù nìkan ni mo ti wò wípé ti yọ kúrò sọlá fẹ́ lópin ṣé jẹnẹrétọ ọ̀nà sí kò mọ sáǹdì ní níbẹ̀ tó rátọjẹ́tọ̀ ní kò sí ná ṣé kò rí bẹ́ẹ̀. Náírù ibi tá ní bá kọjú sí ọlọ́mọdé ká kọ ẹ̀yìn síbẹ̀ bákan tá ní bá kọ ẹ̀yìn sí ọlọ́mọdé ká kọ ojú síbẹ̀ ẹlẹ́yìn tá túnmọ̀ tẹ̀síwájú ní orí ẹ̀ ní òní òun náà ni wíwá àlàyé ìrújú táwọn èèyàn ti dálẹ̀ níbi wíwá àtẹ̀gùn lọ sọ́dọ̀ Allah subhanahu wa ta'ala wọ́n ti ṣe àwọn èèyàn lọ́nà ní àìmọye ọ̀nà látara wípé tábà fẹ́ wátẹ̀gùn lọ sọ́dọ̀ ọlọ́run ọba sáwọn àfọ́ aláàlò ni àbíbò láṣẹ ṣe sáwọn àbí láàlò ni oríṣiríṣi wà láwọn àfọ́ wa ti bá wa ṣàlàyé ní ìjẹjọ ìyá àwọn sheikh wa àwọn àfọ́ wa fadilatul ustad sheikh habibullah
al edawi ti won je kanna fa wa ti won si ja fa oni sunna ta mo won lori dada ti won si ni ile eko ni ilu ede ti won na ba lo won to fe ko lo keko oni lo keko ni odo won sheikh wa ni ilu ede eko esesi ni yo kon be ke se eko bo lati mo won ji o man si ayi bo lati mo fanankali. So awon sheikh wa ba tesi waju lori ele sugbon si waju iye. So a dupe to po ni owo awon eyan to wa so wipe a ri wipe tauhid o won ni awujo wa ele ta de polowo ni ori social media yi ori Facebook ni kan ko lawon eyan o lo nde abeje ko de agbole abeje ko de ile sile abeje ko de abeje ko de ile sile abeje ko da dugo kaakiri awa wo wi pe opolopo awon eyan ni won pariwo arkanul islam en pariwo arkanul islam ti ba ba tin kirun ti won gbagbo so won pariwo gbo ile won mo po ti ni bi ta won ti wo gan ashadu la ilaha illallah gan won mo tumo e won ko gbe kiran kan mo so lenu lasan ni won mo pe londe to de onde bi meje ohun lo de o ashadu anna muhammadar rasulullah won mo ko koja I love the prophet tawatu fima ama ibolofisi wajtinabu ma naha anhu wa zajar ibolofisi wa tasdiquhu fima akhbar ibolofisi wa alla yu'bad Allah wa alla yu'bad Allah illa bima shar'a tabi wa alla na'bud Allah illa bima shar'a ibolofisi gbogbo leyi awa wo ni pe ka gbo nkan kan kale ta mo pe ni bi street dawa sugbona ta fe gba se ona meji ni ona alakoko ohun na ni wipe ka mo lo si masalashi ka ki lojo juma juma tabi ka mo lo si oja o le je nketun ni o le je bodi jambadan ni o le je ja abani ni lo ni ka kiri a ka ra wa wa tari pe muslimi a de bi ale koko bi pe kini tumo la ilaha illallah e ba wo se mo bi se bi komedi ti wa o ni lo ti wa be ta ba ti bi ti o ba gba tumo re a so fun sugba mo record re so awon yo to le safani be na lori social media. So ibola la ba wa opolopo yin mo ale bi se bere. So ta la ni 30 seconds as e pass nkan kan si. Ibola la ba wa oni gbogbo aye ni a de ko wi pe iro o. Ola ba bi to wa ri imo re lo yi ka 30 seconds. Awa fe bere kini yen. Oda le keji ni pe a fe mo bi se rura da wa na a mo lo si awon adugbo kaakiri lawa gbo le bi oko bi oko a mo lo be o le jo so su lawa ma se yen ka mo gbe eko adi okan yen ka mo gbe dodo won enikan ninu awon sufi o so ra na wi pe te ba sa tin kirun ki lo tun ku awon mo mi o le mo kirun na ko mo pe ju be lo o ju ba yen lo in ti o le fi ni gba won yen awon eyan se so awon o pe ka gbe kini yi ka gbe kale so ni ta wa fe re ni wi pe a ni bi awon kan kan fun kini agbara wo si gbe yen o ri pe ani di camera camera ta lo fun program ile ta se ko le se ise yen camera to ohun la ma lo fun camera ile yo le se ise yen ko le se camera to la lo tori pe webcam ile le a connect mo laptop ni a ma lo camera to ma je o ma da duro loto ni lati fi se a de need another mic ke se ni mic ile tori ya mama na sa wa ta ba fe bi ni beere lenu ire la le mo lu furu wa da wa ye a need yen atawon kan mi na to so po mo ta ru wa da wa ye a ma need awon kan bi kini to mo wa movable bi speaker ati ni yen already ko da ka to be wa program by a need ni gangan ni yen tori mo sa awon kan ba ye tele kin to stop re so aniyan ati wa pepe si pe camera ta fe ra ko so pe camera bi ni 135 so bawo yin na lo so fa pe camera yin ye pe o ma lo gan oni kara bi oni 300 so okay so awa ri pe bo ta ni de lo bi 500,000 naira a de ti ri tori je ta wa ko so omo ya kan de fi 100,000 naira le ni ori eto wa ni ijeta yen ko lo ba so mo ya yen ni esun lori mo ti mo nko won so won je bọ́ọ̀sì ẹni dákọ̀ àwọn ṣùgbọ́n ìgbéọlá olùkọ́ brọ́dà yẹn àgbàlá subhanahu wa ta'ala kò bá wa sanwó ní ẹ̀sán olóore àwọn èèyàn náà wá ń dá sí oní 10,000 oní 20,000 àti wá rí nǹkan tó ń lọ bí 151,000 naira so yẹn ni pé a sì níbi tó jìnà a sì níbi 300,000 naira sí so àwọn èèyàn náà pè mí owó ní kí n jọ kárí pàdé kódà àwọn míì pè mí tán ní ta bá ti fẹ́ bẹ́ẹ̀ àwọn ó wà náà ọ̀tá jọmọ
bawo le fowo le elomi ni owo da si nto won ni so ape wa abe wa ro wa ka ba wa da si kini ita fe fi se owo na ni ati so yen abe Allah subhanahu wa ta'ala fe da si account number wa owo da si ni bi 300 something lati fi gbe kini iwole ka wa se ka to wole eje sare set kini mic yen tori mo emi na ri sai wi pe generator si mama wa je sare set re ni bi bayi ni bo se le set e ma para mo set le later ko mo disturb awon sheikh wa ni ni time yi ma para mo set later so ama gbe awon sheikh wa ama gbe won wole nisin won ba wa continue o ti ni awon na ma se bi awon kan ti won ni ko to di pa wa bere e je ka de e ja doke lo ru re se wo pe now ad-da'watu an-nabawiyyah ad-da'watu an-nabawiyyah nad'uhu ila Allah ندعوه إلى الله بالكتاب والسنة الدعوة النبوية الدعوة النبوية ندعوه إلى الله ندعوه إلى الله بالكتاب والسنة Nam aki awon sheikh wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh kolo ko ba wa san wa fa wa ni esun lore awon afa ni sunna pelu pe o to nje haramu o se jala bi kan fi kan wa mo se fa wa na kan mo gba won yan loju lati gbe lowo won e ri pe bi awon afa wa na to ti be na I to dan ni ati ni to ba ti gbo dolo to ba ti gbo to lowo ba ko ni di ke bi o po ebi o le po iwo sa ti do to lowo ba do to lowo ba in ta wa so ohun ni yen nam sheikh ibi ta ba ro wa de nipa wiwa tegun lo si odo lowo ba ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور انفسنا وسيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله أما بعد أدعوك فن الله بأ الله تي وتنشرون فن والاتي عدلوني لاتي واما تسواجو لورين كتي ينبرا وصورو نقاري إلي تودي أوكان نينو جوك بو ونيبو لاو جو مسلمي لا يوديوني بدو وا ọpọlọpọ ọmọ ẹdẹ ènìyàn gẹ bá ti sọ ní ọjọ òní máa ń ríra rẹ bí aláṣẹ ètò nígbà táwọn challenges ilé ayé tí wọn bá ń dọdọ ẹ ni wọn á wò wí pé bó ní ọ̀nà bó ní wà á ságbà báyìí bó ní ti wà bọ́ ń bẹ̀ tàbí nǹkan kan ní wà tó sáfàfàfàfà tọwọ́ rẹ tó gbé ṣé kí ni ọwà bọ́ máa ń lọ́wọ́ náà ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹlòmíì lè wà nínú ìṣòro àti jáde ń bẹ wà dogun yóò mọ wá ríra rẹ sí kí àbóyá ṣètò mi kan ló fa ẹjẹ wo wípé àwọn wo ni wọn ò láṣetò ọpọlọpọ ọbàdẹ lẹbọ ní ọba ní kọlọ wa máa lu àrọ wa káwọn ìṣàtẹgùn lọ síwájú ọlọrun kí n ti ń fẹ ọlọ tẹ lọwọ kó lè bà tẹ lọwọ máa ń lu àrọ níjọ tí wọn ti délé ayé sí wọn gan rí wọn lu àrọ rí láti oríṣiríṣi àwọn àdánwò báyìí wọn ó ṣẹlòmíì dẹlẹbọ wọn fajá wọn ó fi ṣèpèsè fẹlòmíì ẹlẹdẹ wọn fi ṣàṣejẹ fẹ lòmíì nítorí wọn ní pé tí ó jẹ ọgbádùn ọpọlọpọ láti ibẹ náà ọdọmùtí àti bẹbẹ lọ àti wá gbìyànjú àti ṣàlàyé wípé kéde ń jẹ àtàwá sọ eléyìí tá a pè ní wíwá tẹkùn kéde ń jẹ bẹ àti ṣàlàyé àlẹjẹ ó yé wa wípé ṣíṣe tàwá sólò yìí a ní àwọn wàsá ilé àwọn nǹkan tá a fi máa ń ṣàtẹkùn ó sì pé méjì a ní àlùwàsá ilé olùkà òní yá àti àlùwàsá ìlú àṣàrà ìyà
aliwasa yinul kawniya ani ka to le lo gege bi muslimi ani nkan meji nkan alakoko oni ke wasila ta fe lo yi se igbalaye wa fun ninu sharia elekeji oni ke wasila yi se a ma gbe nkan ta fe fi gbe ku opo nkan alakoko la pejuwe otutu mu ah tin ba ma we bayi ninu oye o ma le yiwo ko ma ko ko lu e won wa gbe ku nle we yen wa lo gbo mi gbe na gbona gba to mi e wa gbona die yen da so mi tutu o mi e wo mu e ri wi ke sharia o so wi ke ka ma lo omi a ri pe omi lilo boya mu mu ni boya fi fi we ni ko si kan to buru nbe to ye se omi gbona teyan ba fi we ninu tutu she man fa otutu abi ke jo tutu omo yan ko si emeji nbe ke jo tutu omo yan be khilaf ama ti woro yi ka ise ta man se ise otutu ni otutu aya omo ba ma da yan laamu eje mo pelebe kin to bo sori okada eje mo pelebe kin to gba steering moto mu atu lawon na fe gbe ku sugban wasila kaluku won yàtọ̀ síra wọn. Ìyẹn ò máa jẹ́ nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àlùwàsá ilé àlùkà. Asáàríkù Sheikh. Ibi táwọn wá ń lọ lónìí. Asáàríkù. Ṣé bẹ́ẹ̀ni wọ́n tún bá pè mí wọlé àbí? Sọlá. Ah, o ti jẹ́ kí o dárú. Ben. E mo je ka binu so agbo to ba to jade dada yen o mo je ko ni kin dada o se kin ba pada wole ni se awon to pe won wole ni o se kin won busy gan won la lecture ta won lo lonu gan papa but awon na need you mo pe won ni inshallah ma wole pada nsin ah se ko mo gbe call won ah se ko mo gbe call won ìyá wọn network ọ̀dọ̀ wọn yẹn ó ti lò sọmọ sáwọn ẹni tó pè wọn sí wàá pè wọn ní báyìí àṣà ni mo gbọ́ ẹni tó pè wọn náà sáà nídi sheikh ni sáwọn ẹni sheikh ah sheikh ó ti jáde dáadáa ó ti jáde níwọ̀n bá díẹ̀ alhamdulilah ojú àwọn àfáà gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ ni kí nẹ́tọ́ọ̀kì mọ́ dojú wọn ni ayakumọlọ so ni ṣoki ohun ti a ṣalaye lọ tẹlẹ niyẹn bọ lónìí pẹlú ògùn ọlọrun nítorí pásítọ wa ọpọ a fẹ sọrọ lórí àwọn àlùwàsá ìlú àlùmọṣúrúà àwìlùwàsá ìlú àṣàràyà tá a bá fẹ wá àtẹgùn àtàwá sílùú àlùmọṣúrúà ní ọnà tó bá ìlànà ẹsìn ìsìláàmù mu tí ò dẹ lè sọ wá dẹ lẹbọ tí ọ̀dẹ̀ ní sọwá dẹrú ẹgbẹ́ wa tí ọ̀dẹ̀ ní jẹ́ kí alkìyámà wa kó ti bàjẹ́ látàyè tá a nímọ̀ àárò pa alkìyámà ni tí yàn ní mọ̀ pé èèyàn ti ṣòfò ọlọ́run bá ní kí ṣe ń sọ àṣàrínà àmàlà ṣe ń sọ fún yín àwọn tó yẹ pé wọ́n ṣiṣẹ́ lóòótọ́ ṣùgbọ́n àwọn ni wọ́n ṣòfò jù ọlọ́run jẹ́ kí ń sọ fún yín ọlọ́run ni àlàdínà ọ̀dọ́lásà àyóhùn fìlàyà ti dúnìá àwọn tó ṣe pé sáàyè ohun gbogbo wàhálà wọn ìdààmú wọn tí wọn ṣe ń gbà tó wà láyé ayé ló sọnù sí ọlọrun ni wàhálà yasabuna
annahum yuhsinuna sun'a ṣugbọn loju won gba ti won wa laye dada won ro pa won se won ro pa won se to Olorun ta won ri nkan ba lodo Olorun ni ṣugbọn to ba jal qiyama wo ka wole Olorun so mo min alquran won hal ataka hadithul ghashiya je ki n soro nipa alghashiya fun yin ti ta ba yin pa re ti wa ba yin Olorun ni wujuhun yawma idhin khashiya awon oju kan ni jo yen lojo alqiyama won ye pere ni en to ba ti ri awon oju yo ti mo ki wahala ti ba won e wa ri tolorun bi te to ni amira won na siba ti won gba ti won wa laye awon oju na sise na siba o da won damu ṣugbọn gbogbo ise won ase danu ni n to ye ki won fi gba ore ore ni won gba ndie olorun ko la wa ko me lede kukuru iyen loju pataki fun muslimi ko mo ba se ase danu ko mo ba ma wa oju ore olorun baba to la re ga lona ti o bi olorun ba ninu o ye ko je ka ma atawassulu al mashru' olorun baba to la re ga tawassulu al mashru' yi gege bi a ti so seyin awon eyi re po ninu ti ro lo awon eyi re po ninu ilana anabi muhammad sallallahu alaihi wasallam ada ti so fun wa seyin wi pe aya meji ototo lo wa ninu alquran ti oro atawassulu to wa nbe o wa ninu suratul maida be ni nbe ninu suratul alisra awon sura mejeji yi won gbe gbolohun alwasila gangan wa fun ra won awon sisi tawassulu wo lo wa bayi lana to Olorun oba mu tori Olorun oba to la re gangan to da wa o pa lase to ni wa ohun gangan fe ka fi wiwa atẹgun wa sọdọ ohun yẹn o fẹ ka fi se josin fun ohun gangan wa fi o fẹ ka fi se josin alakọkọ ninu anuwa ewu atawasiro iwa atẹgun to ba ṣẹda islam ohun ni ta n pe ni atawasiro ila Allah ta'ala atawasiro ila Allah Allahi ta'ala bismin min asma'ihi al-husna min sifatihi ya nti mo so yen gba wa ta ba n gbo mi wa ta ba mo te yo mi ka ko le ka si gbe atawassulu alakoko yi wa tegun alakoko to ba lana to Olorun ba teyan o se tin teyan wa teyan lowo teyan o de ohun ni atawassulu ila Allah ta'ala bismin min asma'ihi al-husna wa sifatin aw sifatin min sifatihi al-'ulya ituma eleyi ni wipe ke en wa tegun lo sodo Olorun pelu lilu okan ninu awon oruko re to da julo Olorun ni walillahi al-asma'ul husna fad'uhu biha Olorun ni awon ko to da ju Olorun ba Allahu lo ni won to ba ri be e ma fa won ko yi pe Olorun ke yan fi okan ninu o ko Olorun oba to da ju lo ke yan fi pe Olorun ke yan fi se ategun lo sodo re ki bu ka te yan le ba bi ya ki ewu ti yan wa nu e ke yan le ba la nbe ara ilana ke yan fi ma la ni bi ewu ṣùgbọ́n kí n sáré ṣàlàyé kankan bẹ́ẹ̀ kí nìkan náà ó ní kẹtẹ́ bá ní asmaul husna àwọn èèyàn máa ń fúnyàn nìkan ó ní ìsinmi ìtumọ̀ ìsinmi ni pé oko ọlọ́run ọba kan tó lágbára àwọn mìíràn ní ìsinmi lazami ìsinmi lazami àwọn kan lazami nu wọn fún lazami kọ́dọ̀ àwọn mìíràn ni pé wọ́n fún ọlọ́pàá ọ̀pánu ẹ̀ wà ní tí wọ́n gùn lọ rẹ́rẹ́rẹ́rẹ́ tí wọ́n so pọ̀ ní àmà ní pé ọ̀pọ̀lọpọ̀ ta ma ni pe kelima larubawa yo se bule kan ko to kelima eyo kan o ye oju ara fi meje lo boye oju oko ni abi o je fi ni sugbọn awon eni e wa ri jo sa kun lo ire le to gun sa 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 su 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 bi ma ti yan fi de fo orisirisi orisirisi se n ta ba so pe oruko kan min asma'i lahi al-husna o do do ni nkan mete ta ti mo fe so ọjọ ni nkan ẹni orúkọ tí ọba ti ní component mẹtẹẹta tí mo fẹ sọ yìí
o ti nu wa Olorun ba to daaju number 1 kama deu o ni pe o je pe oruko yen Olorun ba so ra re be tabi an ba Muhammad sallallahu alaihi wa sallam o so pe Olorun o ba nje be ninu sunna re to lalafia o tun gboro je ti o lalafia o tori ale ri hadith o si ma lalafia lo hadith o Tirmidhi ni si to gbajuma julo nipa awon oruko Olorun ba 99 kan ti o lalafia wa nbe ti o pa ma fun wa eri pe dola awon yan so Abdul Sabur Abdul Rashid o si lalafia so Abdul Sattar o lalafia o si nkan ti nje ba yen Olorun ba opera re ni Sattar ti en ba se kan alquran awon tan so yi to si verify ni o kan alquran lati be dopin o le ba Sattar nbe lo kokolo o le ba saburu nbe loruko fọlọn bo ti e pe o ko mi to le tumo re wa o le ba rashid nbe ni oruko fun ọlọrun o le ba nbe so awon iru eleyi na nbe to e ka awon yan ti gba ti won ma ro po ko ọlọrun ni o si lo ma fa o fa ba fa ni o o do ọrọ je wi pe ari eri wi pe ọlọrun ba nje be ni wa pa elekeji ni wi pe ka ari eri re ta ba ri nu alquran ninu sunna nabi muhammad sallallahu alaihi wasallam so bi lakojuwe anabi sallallahu alaihi wa sallam oni olohun baba to la re ga oba ti man ti joni o si ni satir satir so awon elomi so ki wa si do re ke ah satir ni fi ayin ti ko ko no afa so ki satir ni ola la fi ajwa lo ala bo ti mo fe lo di pe ru oko yin la la fi a ninu sunna atamo ko mi ka to le so pe oko kan olohun je be teni kan ba fun oni e o pa kan tabo fun aja kan bi a lo bi se tawa su to bi ka tawo bi a igba ma ta re mo go get right of them to wa ni pe nto fo wa bi inu sura wo lo nti so ko bi a lere o da inu hadisi wo lo wa se ti bukhari bo ya eyin se n ba bukhari ja se inu muslim ni abi a o ma ki re ma ni bo ya ye tun ba yun na ja bo wa la buda buda abi na sai sabe re bi to wa Allah kokko ni mo je mo number 1 so ta ba so yi pe ka be Olorun pelu asma o aw bi asma ihi alhusna awon ko re to da julo awon kankan godo wa nbe Allah kokko ni elekeji ni pe iru oko ta ba fe pe ni oruko Olorun o ti o de yo alara awon oruko Olorun to da julo o gbodo dalla ala kamali mutlaqin ala kamalin mutlaqin to an ya dulla ala kamalin mutlaq ituma ele oni pe o toka si pipi o ma je oruko tabuku wa oruko to ba ti ni abuku ninu ko le jo ko lo le jo ko lo so oruko awon oruko Olorun bo ba to la re ga ta ba lo wo da da gbogbo won ma nja la la kamali kamali yo de jamutla ke se mu la ko le kamali o ba la kamali al mutla so ituma ele o ni wi pe ko gbodo je oruko ti abuku wa ninu e bo se wule ka ku yen o mo odo ro sabuku nbe oruko ti yan ba fi ara awon component to gbodo wa lara oruko ta fi gbodo so yi ke min asma illahi alhusna ni ni elekeji eleketa afa alakoko ni pe ka rinu alquran ati sunna elekeji o ni wi pe ko se wi pe iru oko yen o dala alaka ma in mutlaqin so eleketa oni ki an yakuna mimma yudia Allah subhanahu wa ta'ala bihi ko di o ko ta le fi belo ko di o ko ti a le pe ta le fi belo pe ni Olorun yere oruko bayi ya rahman ya rahim ko je run kan bayi en ti o ba ni component mete ta ti mo so yi ko le si ninu awon asma Allah alhusna sigban to ba ni a le fi bí ọlọ́run ọba ọba tó la rẹ ga kọlọ́run sì gbàdúrà wa and ìkan nínú ọ̀nà téèyàn fi máa ń ṣe tàwa solo tó jẹ́ the best jù láyé òun nìyẹn is the best nínú ọ̀nà tó jẹ́ the best oní kéèyàn pé ọlọ́run pẹ̀lú àwọn orúkọ rẹ ẹ jẹ́ fún alákòjúwe tó dáa àkójúwe tó dáa òun ni wípé anábì kan náà wà anábì ọlọ́run anábì wa yunus aláyé sọ̀rọ̀ àtọ̀ tọlọ ń pè ní tọlọ ní wàdà nínú ní ìdáhàbà mọgọ bíbà anábì ẹlẹja anábì yóò náà sọrọ àwòrán into a problem
o ba si no problem to si bi pe kola man yanju minha eni ti o la ninu baliya be o mo o ja ninu orori omo niyan iwo e wa tin ki wi pe iyan le wa ni problem o de la ori ti yan iwo yo wi pe problem mi problem yen ni ki anabi wa yunu sareyi salatu wassalam o si wa si fa mi yan re ti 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 mo gba folo nigba ti mo wa gba folo o e ki awon ele olohun binu si won o ba binu ko laarin won igba to binu ko laarin won awon eyan re awon o ki a anabi olohun ti ni ya n bo mo ba foko lo be lo je fi ta re le je ma lo be oro nu ko anabi olohun ta se ni ajo wa gun ọkọ̀ ojú omi. Ní ìwàyé ní ayé fún òun náà sí ẹ̀sìn mọ́ sẹ́yìn, yóò náà wà náà wọ́n tàà rán iṣẹ́ ṣe é àbá ọ ilẹ̀ ìlú fún ìlìkì ni mo ṣe. Ọ lọ, ó sì rìn àjò, wá ojú omi, eléyìí tó kún kẹ̀kẹ́. Láàgbé okun ojú omi yìí, wọ́n wá sì rìn àjò lọ lórí òkun. Nígbà tí wọ́n wá sí rìn àjò lọ, yan ti wa laarin o okun ni o ke si osa o ke si odo lasan okun mo go do ala mo tin je okun so o wa de bi kan o wa ri bi pe oko ti ero ti oko oju omi yi ko o ti po julo so option mi ji la wa ni se da ka ma continue re ajo yi ki ko oju omi o pa lọlẹ̀ ó sì pa odò wa run tàbí ká fi ẹ̀mí ẹnìkan nínú wa ká fi dí ẹ̀mí gbogbo àwa tó kù option méjì ta ni àwọn èèyàn wá wò igi igbé ọkàn ọ̀sán ti gbé méjì lọ ẹnìkan láyàfẹ̀mí rẹ̀ ẹlẹ̀ táwa yòókù ọ̀la nígbà tí wọ́n wò báyìí ta ni wàá fẹ̀mí àti ẹlẹ̀ kò sẹ́ni tó rẹ́dí láti fẹ̀mí ẹlẹ̀ ẹja mudé الدعوة النبوية ندعو إلى الله بالكتاب والسنة الدعوة النبوية ندعو إلى الله بالكتاب والسنة الدعوة النبوية ندعو إلى الله بالكتاب والسنة Adarawatu an nabawiya. Ibi báyìí tààrẹ tí ó wí pé nẹ́tíwọ́ọ̀kì nàìjíríà nẹ́tíwọ́ọ̀kì bá dá níbìkan yóò tó yáwọ́ níbìkan
ẹjẹ́ kí n tó tàí nọ́mbà wọn padà ṣá. Tọ́másì àsáfẹ́ bí ọ̀rọ̀ àwọn ní flag app gírọ́ wọn pe nẹ́tọ́ọ̀kì. Wọ́n aláfẹ́ flag network bí ọ̀rọ̀ tèmi méjì kì sáà níjẹ́ tọ́dọ̀ tí wọn àfẹ́ pe nẹ́tọ́ọ̀kì ni ò dá báyìí. Ní tó pẹ̀rẹ̀ tí wọ́n ń bá yìí ó dúró dáadáa. Ẹjẹ́ kí n pè wọ́n. Network network Nigeria network kí ló dé? Ẹ̀yọ̀ ká mọ́ bínú àwọn ṣe kọ́ máa padà ń sìn nẹ́tọ́ọ̀kì mi. Pàpẹ fóònù tán ń lò fóònù ẹ̀yọ kan náà ni wọ́n ń lò fún kọ́lìn àti prógíráàmù yìí. Asalaamualeykum Sheikh. Ọ̀rọ̀ àpẹṣẹ́ tó pè yí wọlé ni sà. Mo èmi náà ti rí kódà pé wọ́n pè wọlé ni o nẹ́tọ́ọ̀kì yẹn o. Èmi náà ti mọ̀ pé wọ́n pè ní ẹ jẹ́ kí n á dẹ̀ padà. Ibi tẹ́ ti ń sọ̀rọ̀ Anabi Yunus tí wọ́n fi padà mú jẹ. Ibẹ̀ yẹn ni ẹ dé sà. Èmi náà ti mọ̀ pé wọ́n pè wọlé ni. Naam Sheikh, ẹ ti wà ní orí ètò ìwà sà. Ok, alhamdulilayi. Ẹ máa káwọn èèyàn máa bínú sí wa lórí ọlọ́run. Naam, wọ́n wòye pé kò sí táwọn lè ṣe ju pé káwọn mo jẹ lọ. Ẹ̀ka òun ni ó fi ẹ̀mí tiẹ̀ láti la wa tó kù. Ọlọ́run ní fasáhámà. Anabi Yunus náà sáhámà. Ó máa ń kópa níbi mímú jẹ. Fàkíà Nàmínà lè mú ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n wà lára ẹni tí wọ́n borí òun ajé sí wọn lórí. Kò lọ sàn máa bíi pé kò bẹ̀rẹ̀. Èmi tá a wá fẹ́ lónìí, kéèyàn rí òkun bí òkun ṣe tó. Tí a gbogbo wa náà tá a fojú rí, kẹ́yìn wá ní pé kéèyàn bọ́ sínú ẹ̀. Gbogbo wa kò sí èméjì mi pé gẹ́gẹ́ bí ọmọ nìyẹn á jà pín péńtọ̀ tó lè tẹ̀mí mú ilé ayé. Àlébà Yunus Ali. Ó wá gbà fọlọ́, ó sì bẹ́ sínú òkun. Ṣùgbọ́n ó ṣe bẹ́ sínú òkun, Ọlọ́run ọba lo agbára rẹ̀. Ọlọ́run ní fáìlìtà ọmọ wulẹ̀ wòtò. Ọlọ́run ní kí ẹja ńlá kan wá gbé mi. Ẹ dá. Ṣé àwa tá a gbọ́mọ ẹ̀jẹ̀ gbé mi? Tó bá yẹ kó síbò káàkiri, ẹja ti mi, a wò pé ìgbésí ayé rẹ̀ ti tán. Ọlọ́run wá gbé mi, ọwọ́ bára rẹ̀ nínú ẹja. Ìgbà tó bára rẹ̀ nínú ẹja ṣé lákọ̀ọ́ àánú odò tó lè pe èèyàn ń tàkẹ́yìn àgọ́ ni. Ìgbà èèyàn tí wọ́n rí ní àwọn ẹgbẹ́ wọ̀ ní gbà ẹ̀rìn ìdè lọ́ntẹ̀ yóò ti mọ mi yóò àwọn nǹkan tó ń bá àánú odò ti fi jẹ. Ẹlẹ́ẹ̀kejì ni wípé wọ́n á sọ pé lómi bá ti ẹ̀bọ́ sókun lè wọ pé ohun tó jẹ́lẹ̀ wọ́n náwó kí fún ìṣẹ̀ṣẹ̀ tí ó fà. Wọ́n tún ti wá wà nínú ẹ̀ yóò pè tí ó dá lóhun tí ó gbọ́. Ṣé nìkan bá ń bẹ níbì kan tó lè ràn lọ́wọ́ lábú ní ọgbà tẹ́kìtì mẹ́sẹ̀gì sí. Orí kò sí tó lè làwọn nínú ẹ̀ yìí ju wípé kò ń ṣàtẹ̀gùn lọ́sọ̀dọ̀. Kì pẹ̀lú ṣíṣe àtẹ̀gùn ọlọ́run ọ̀bọ làwọn ẹni àkànyẹ ọmọ ìyá mi wà ní. Mo fẹ́ bi wá lè rèbèrè kan. Anybody nínú ẹ ti ń gbọ́ mi owó wà nínú problem. Ṣé wàá gbé ọ lọ́sọ̀dọ̀ àáfàá kan lẹ́lẹ̀? Tàbí lọ sọ́dọ̀ wòlíì kan ní Ìbàdàn. Tàbí lọ́dọ̀ àáfàá kan nílọrin. Tàbí lọ́dọ̀ wòlíì yẹn lẹ́kọ̀ọ́. Problem tó o ní yẹn sótó tàbí Yunusì yìí ti mọ sọ̀rọ̀. Torí pé nínú pé kéèyàn sọ̀rọ̀ tí inú pé èèyàn tó lè ṣẹ̀mí máa lè sọ ń pa Anabi Yunus Alayhi Salaam. Ṣé wọ́n ní ṣe ń bí ṣẹ́ẹ̀dọ̀ kí o? Ìwọ ni èmi ń bẹ lára rẹ̀, àlàáfíà ń bẹ lára rẹ̀, ọkàn wọ́n pé àwọ̀ máa rówó bó ti yọ máa rówó ni ló wà délẹ̀ bọ̀. Ìwọ ti ẹ̀ wá rówó, àlàáfíà ló kí o tó nǹkan. Ó wà ó gbá àti irú àìsàn yìí wọ́n ń ṣe ọba ẹ̀ṣẹ́ òjì lọ. Sọ́lọ́ bọ̀ lágbára láti ẹ̀pọ́ láì di ọ̀sà àìsàn. Àbámọ̀ kan wọ̀ lálàáfíà tí wọ́n ń wa mọ́tò lọ fúnra wọn, yẹ́n sì dáhùn, àìlò iye òkú ọlọ́run máa fi pààyàn ni ó bá fẹ́ pa ní ìgbẹ́kọ̀ọ́ ní ìfẹ́mi àti ẹ̀. Ó lé kí gbogbo nǹkan tá a bá wulẹ̀ ká bára wá nú ẹ̀ bó sì wulẹ̀ kó burú tó ẹ̀já ṣàtẹ̀gùn. Bí àsìmá ìhìlẹ̀ ṣúná àwọn òṣìfà ìhìlẹ̀ olè pẹ̀lú àwọn orúkọ ọlọ́run bá tó dáa jù.
taba wa royin re ti won gatu ani ba yunus alayhi salatu wa salam ba pa re ni olorun fa ye inu okunkun lo wa azu ma olorun awon ni mi ma so pe okunkun odo okunkun bi lo wa pa olorun bi pe ni zulumat olorun ye da o wa bi olorun ninu zulumat alla ilaha illa ile olorun an Subhanaka. Inni kuntu min al-zalimin. Mo mo ki mo sabo si ire Olorun. Bi o pelu wi pe o le ni tojo. O le mi ta tun le pe le ni Olorun leyin re o fi wahdaniya Olorun. Si fo Olorun to bi be Olorun. Ijo kan so so. O fi be Olorun. E ja wa ara to Olorun da fa nabi Yunus alayhi salam. Ebun talon so ni falaula awon ati mo kan be nu suro to so part second to last page kalo won be olorun ni falaula ti ko ba je wi pe annahu kana min al musabbihi ni ka nabi yunus wa ninu eni ti man se afomo fo olorun ni la labi fa fi batnihi ila yawmi yub'ath kan ye lo ti do dal kiamat o ba pa sọdọ ọlọrun tó á ń lọ ń gbaṣọ tó di ẹbọ nǹkan nǹkan yìí problem tó wà ọ wà nílẹ tó lọ bọ lọ ó tún súnmọ káwọn ààrẹ tó máa sọ fún problem ká tó ń gbà wà involved in such a problem lẹyìn rẹ. Padà sọdọ ọlọrun ṣàtẹgùn àwọn orúkọ rẹ tó lálàáfíà ọlọrun ní tí kì í bá ṣe pọ wà nínú ẹni tí máa ń ṣe ọlọrun tó ń túnyàn sí pé ṣíṣe àfọmọ fọlọrun lọlọrun fi là á ọlọrun ni làlábi káfí ìbá kọ níhi ilà yẹwùmí yóbi àṣọ pírọbìlẹmù tiẹ náà ọba ti pẹ tó báyìí tó bá ṣe pé òye padà sọdọ ọ lọ tó bá ṣe pé àwọn ọpá tí wọn fún ọ ibi náà ti ní ọwọ agbomi ẹbọ tí wọn ní ogbe tó bá ṣe kankan nú ẹ mọ pẹlú ògùn ọlọrin kan kékeré ni tí wọn gẹgẹ pírọbìlẹmù tó bá ní ìbànújẹ tó bá bọ tó bá lo ohun tí ànábì wa yunus alayhi salatu wa salam ìlú ọlọrun bànújẹ yàgò ẹ wá wọ ọlọrun ni kí fáànù abáduná òfin àárọ ìwàhó wọsàkì ọlọrun wa ni ẹja ó gbé mi ń gẹgẹ tọrọ bá lè pọ tó bá tó pọ sínú odò tó bá pọ sínú òkun ẹja ni ó gbé mi ni tàbí kó mi yó ọlọrun ni fáànù abáduná hù àwọn lọ pọ ọlọrun ni kẹjà wọn lọ pọ ní ìtumọ rẹ bí àárọ ìṣèbùtì etí bèbí odò kó mọ pọ sínú odò kẹjà wọn ṣeré lọ etí bèbí odò kó lọ pọ síbẹ ẹja fúnra rẹ tó bá ṣòun gẹgẹ ní ẹbá kọ bẹẹ kẹta mi ò bá gbé mi gan tọ́lọ̀ ní kẹmi ọmọ kan lọ́rùn ẹ ibo ni ó rìn tí ó fi dé tìbí ìlú náà lọ tó bá tiẹ̀ wá lọ ibo ni ọ̀rọ̀ rẹ ó jà sí ibo ni ó ṣe nínú òun ọlọ́run ní kẹjà yẹn tó gbé mi kọ́ lọ pọ̀ ọ́ ọlọ́run ní wọ́n ìgbà tó ẹja ti gbé mi tó ti kákò tó ti àìsàn wa ń ṣe padà. Àbá ló ń bẹ fún ju problem àárín tá a bá rin ọ̀nà tó yẹ ká kọ̀ tá a bá gba ọ̀nà tó yẹ ká gbà. First one nìyẹn. Wọ́n ní pásítọ̀ wá sùúrù lọ sọ́dọ̀ ọlọ́run pẹ̀lú àwọn orúkọ ẹ̀ tó lálàáfíà. Eléyìí tó jẹ́ pé òun náà ní ìṣesí gbogbo àwọn ànábì ọlọ́run. Ìbá fún alákòójúwe ànábì mi lẹ́yìn ànábì wa Yunus alayhi salatu wa salam. Ṣùgbọ́n ọjọ́ ti ẹ̀yọ́ ọlọ́run ọlá ètò ìbẹ̀rẹ̀ yóò ṣe àánú fún wa. A tún padà wọn ṣàlàyé lórí eléyìí ẹjọ́ 6.2 nítorí àsìkò torí pé wọ́n ń retí ibi níbi kan báyìí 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 mo sì wà àwọn èèyàn sì ti rọgí káàmì kan tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹlẹ́ẹ̀kejì wọn ni bíbí ọlọ́run tàwa sólò kí èèyàn ṣe àtàwa sólò lọ́sọ̀dọ̀ ọlọ́run ó ṣe àdúrà fún mi. Ẹni tí èèyàn máa pé èèyàn rí ni ó ṣe àdúrà fún mi. Àlàyé pọ̀ lórí bí. Àlàyé pọ̀ gan lórí bí. Àlàyé alákọ̀ọ́kọ́ òun ni wípé ta ni àrọ́júlò sọ́ọ̀lẹ̀ tí ó ṣàdúrà fún mi. Àrọ́júlò sọ́ọ̀lẹ̀ nígbà táwọn ànábì ọlọ́run ọba ń bẹ tí wọ́n sì wà ó àwọn ànábì ọlọ́run nọmba wà ni wọn. Àwọn tí wọ́n jọ́ ń sọ́ọ̀lẹ̀
ẹni tí ń tẹ̀lé lànà ànábì ọlọ́run ẹni bá yẹ sọ pé kí ni kí n yàrá ìṣàdọ́ fún yín wà ló pàwọn afá àlànsọ sáfà tó ní ẹmọ mú sìgá sáfà tó ń mutí tí ń bú ànábì tí ń bá wọn sàbẹrẹ ìyẹn rí lẹni tí ń tẹ̀lé lànà ọlọ́run tí ń tẹ̀lé ìlànà àwọn tí ọlọ́run bọba tó làárẹ ká tó fi ṣẹ́ràn ẹ̀yàn yẹn ní ènìyàn rẹ kálọ bá èèyàn rí pé kó ṣàdúrà fún wa báyìí ó wà nínú ìlànà àwọn ànábì ọlọ́run ó wà nínú ìlànà àwọn tí wọn ti lọ ìyẹn wá wọn bá níbà muhammad sallallahu alayhi wa alihi wa sallam tí wọn ò ní pé kó ṣàdúrà pamọ lápèjúwe ayára ti hadith obìnrin kan tí gírí máa ń gbé tọjọ wọn bí wàrà fà ìmọ nígbà ní dúdú tó bá gbé báyìí yóò máa kóra mọlẹ àwa wo obìnrin tó lẹsìn tó múra dáadáa ẹwọ bí ìbànújẹ yẹn ṣe pọ ó wá wá bá níbà muhammad sallallahu alayhi wa sallam lórí àná bíbá ń ṣàdúrà ó ṣe mí kọ́ ọlọmọkù rẹ níbi sallallahu alayhi wa sallam sọ pé ó ṣe ṣe sùúrù aláyẹlẹ jana ọlọrun ti fàlẹ jana ṣe ẹsán fún ọ àdéhùn ni látọdọ ọlọrun ṣe sùúrù lórí àjẹnà lọlọrun ọmọ mi ṣẹṣan àwọn ẹni àná ṣe yàtọ sáwà ìwà ò bá ìṣòro sí bá ń bẹ lọrun tí kí ni ìbá ń ṣe òun kí òwò òun ó mú ma sílẹ mọ kí wọn gbé àwọn èèyàn máa rí wò ó ànábì sallallahu alayhi wa sallam sì bẹ lọrun nǹkan yìí padà á máa ń ṣe ṣùgbọ́n kò sí bó ṣe lè ṣe tó ẹni ẹkùn nídìí kankan ní òwò ẹ àpèjúwe lélẹyìí fún yíwá bá ẹni rẹ nígbà sàdúrà fún àwọn èèyàn máa ń bí ma náà tí wọn wà gbé fanaba muhammad sallallahu alayhi wa sallam kó bá wọn ṣe tẹlé fún wọn ni kò jẹ dàbí ìrùn lẹnu kó fi sí ọmọ yẹn lẹnu kó dẹ sọrọ àlùbáríkà fún yílọ báyìí tari pé èèyàn rẹ ni wípé kó ṣe àdúrà fún wa àárọ ọ̀nà tá a máa ń gbà ṣe tàwọn sólù tó lọ́la àpèjúwe rẹ mi ó ní kí ànábà muhammad sallallahu alayhi wa sallam ń ṣe kó tó bá jimá lọwọ fáwọn èèyàn jọ bí lárúbá ọkọ kan bó ṣe wọlé nu wọn ní ànábì sallallahu alayhi wa sallam ahalakati lamuwalu gbogbo owó máa ti parun ojú ọmọ rọ oríko ń gbẹ àwọn ẹran orí nǹkan jẹ dákun bá abẹ lọhùn kọ lọ ń rọjò ànábì sallallahu alayhi wa sallam jimá yẹn náà wọn wà orí mímbà yẹn náà lọ wà ló bá sì lẹ lọ pé kọ́ làwọn bó ọrọ̀ òjò wọn à kó ń bẹ ní jimá yẹn tó jọ fi yàlulẹ̀ ọ̀kan náà àwọn sàhábà níbà muhammad sallallahu alayhi wa sallam ó ní márọ̀ ayína ṣamsa sàbìtà fódìdí ọ̀sẹ̀ kan àárọ̀ òjò ni níjọ́ ọdí jimá mi ànábì sallallahu alayhi wa sallam ṣe fún tura lọ́wọ́ lẹ́nu yìí bá tún dé abẹ́ lómi lọ́wọ́ àti ànábì sallallahu alayhi wa sallam òjò yìí ti pọ̀ dákùn bá a bẹ lọhùn kọ bá a dọwọ rẹ dúró ànábì sì tún bẹ lọhùn ọlọrun dọwọ ẹ dúró ìtumọ tá à ń tọ́ láti sọ mí ni wípé àwọn ènìyàn a máa wá bá ànábà muhammad sallallahu alayhi wa sallam kó ṣàdúrà fún wọn dẹ ṣe bẹẹ láwọn tó yàtọ sáà ànábì náà lẹyìn ẹ bí láyé umar radhiyallahu ta'ala anhu yóò ní kí abbas tó jẹ àmọ ànábà muhammad sallallahu alayhi wa sallam ó ń fọ ẹ wípé nígbà tá ànábì ń bẹ láyé òun là á ní ó ṣàdúrà fún wa tó jọ fi rọ wá sí láyé má torí ọlọ bá a bẹ lọhùn ọlọrun rọ jù fún wa abbas ó sì bẹ lọhùn ọlọrun bọ bàtọ làárẹ gẹ ó sì rọ ètò ẹ dábò pé àárín lè kọńtínú nítorí pé mo ti ń dáwọ èèyàn lágara torí tó lọ so ẹ jẹ ká dúró báyìí eléyìí tá à ń sọ lọwọ yẹn àtún sọ àwọn àfi sọ ọrùn míì tó yàtọ sí ká tó wá bọ síbi àwọn ṣùgbọ́n tí àwọn ènìyàn máa ń kó wá ẹ dákun tó di tọ́lú rọrùn bẹ ẹ jẹ ká dúró báyìí sallallahu alayhi wa sallam ni wa alayhi wa sallam hello hello ad-da'watu an-nabawiyyah ad-da'watu an-nabawiyyah ندعو إلى الله ندعو إلى الله بالكتاب والسنة الدعوة أن
النبويه الدعوه النبويه ندعو الى الله ندعو كان بنو تريت الله so awon sheikh so pe awon ni bi ti awon fe lo pa awon yan de ti da won ni lamu ko de si da fe se si hita ni si na ni ke ka gbe injo ati gbe won wa so ami bi network ni o to se ba kan gan ni odo won network ti wa de ri si le roju le ko loni o duro si sibe ni so inshallah to ba di ni next week amo gbadu awon fa wa dada agbara subhanahu wa ta'ala kokun eni kokan wa kokun wa ni owo so ka won binu o wi ni ka jeran pele ni o fa ona ofun ohun ni ko je subhan ni to beje ka mu sowo ni lawo oro ti won ba wa so ohun na ni wipe anabi yunus alayhi salatu wassalam isuru deba idamu deba adawo debo na Olorun ni ki eja ogbe ni nigbati into sele sele to je pe oni kini simo lori eja gbe mi to ti beja se gbe mi to ti beja se kini o beja se gbe anabi wa yunus alayhi salatu wassalam to ta ba wo okunkun meta ohun lo je okunkun to do okunkun lo eja atokunkun oru to wa nigbati eja yi to gbe je Olorun wa pa nigba wa be lowo ba pẹ̀lú orúkọ ọlọ́wọ́ ọba eléyìí tó ṣe kíni o eléyìí tó dá eléyìí tó fi rẹwà jù ó bẹ náà ba pẹ̀lú ọkọ rẹ bó ṣe bẹ́ẹ̀ ọlọ́wọ́ pàṣẹ fún ẹja yẹn ibi kó lọ sí kíni o kó lọ pọ̀ọ́lẹ̀ sí etídò ṣèkò tó bá ní kó pọ̀ọ́lẹ̀ sí ní odò ẹja mi ò gbé ó dẹ̀ tó lè ta tibẹ̀ náà kó tó padà jẹ́ ọlọ́wọ́ ọba ní pé ọlọ́wọ́ ní kó lọ ṣe kíni kó lọ pọ̀ sí etídò èyí ni àwọn nǹkan ìṣòro mélòó láwa tí ì ta wa ń tọjú ọ̀dọ̀ aláàfáà bàbá aláwo lọ ìṣòro latíìnì tá a gbọ̀dọ̀ pásítọ̀ lọ ìṣòro latíìnì tá a lọ sọ́dọ̀ àwọn babaláwo òrìjínà gangan tó wáá bá lọ bí yunus kò bá bẹ lọ́wọ́ ọba ni ó ṣeé ṣe kíkíní yóò pẹ́ kó pẹ́ nínú ẹja yẹn ṣùgbọ́n látara pé bẹ lọ́wọ́ ọba ìṣẹ́jú rẹ̀ ló lòun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwa náà ká bẹ lọ́wọ́ ọba tánáwó bá dé ẹ̀mẹ́jà gbọ́dọ̀ nìkan kan lọ kò sẹ́ni tó lè là wá nínú ìṣòro tá a bá kó sí ẹni tó mọ bó ṣe dé bẹ́ẹ̀ òun náà ní ká ké pè tí ń ṣe allah subhanahu wa ta'ala òun ní ká ké pè ká bẹ náà níṣẹ́ wọ́n sọ fún wa wọ́n láì mọ yóò kọ́ ló ṣe pa fi ń pe ọlọ́wọ́ ọba tí èso kọ́ náà ló fẹ́ lómi kó náà fa yam jam custard jat tó ń fa yìí so kọ́ náà ni kí n so kọ́ náà wà lọ́wọ́ gbàdúrà rẹ ìgbà tó ń pè é pẹ̀lú kan tí èso kọ́ rẹ wọ́n ló ṣe wá gbàdúrà rẹ ìwọ pè náà pẹ̀lú kọ́ rẹ tí ó bá ní gbàdúrà rẹ so a lè wá tẹ̀gùn lọ́sọ́dọ̀ ọlọ́wọ́ ọba ṣùgbọ́n kájí ó jẹ́ pẹ̀lú tí ọlọ́run sọ wípé a lè fi wá tẹ̀gùn wá sí ọ̀dọ̀ òun kì í ṣe yìí táwa rò lọ́kàn kíni o lọ́kàn ara wa ẹja ṣàkíyèsí àwọn kíni yìí bákan náà òun náà ni wípé nípa ọ̀rọ̀ nǹkan tá à ń sọ ìyẹn nípa project eléyìí tá a fẹ́ ṣe lórí mímọ sí dáwà káàkiri àdúgbò láti mọ ẹ̀kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ at-tawhid àwọn èèyàn ò mọ̀ nípa àwọn nǹkan yìí ìbéèrè náà láwọn bí ẹlòmíì ìbò lọ́lọ́run bá wà mélòó lọ́lọ́run bá sẹ́sìn kìrìsẹ́ntì sẹ́sìn mi náà ẹ̀sìn wọn lóhùn tẹ̀wọ́ gbà àwọn nǹkan yìí ṣùgbọ́n nígbà àdàtúfẹ́ mọ̀ sí àwọn bíi rúrà dá wà káàkiri àwọn ìlú àwọn abúlé ìgbèríko káàkiri náà so àwọn yẹn dẹ suggest wípé ó dáa ká máa rìkọ́dù ẹ̀ so I need the camera I don't need the mic tó yàtọ̀ síra àwọn eléyìí tá a lè máa nà sí àwọn tàbá fẹ́ béèrè lọ́wọ́ wọn ní street lẹ́sàn án ní ìbéèrè àdàsọ wípé ọjọ́ táwọn kọ́ sọ ìkànnì àwọn ọmọ ìyàwó ni àwọn dá sí pẹ̀lú 100,000 naira lẹ́ẹ̀kan náà àwọn yẹn náà wá dá sí àdẹ̀tìrí 151 kódà nìkan sí ẹwà tí wọ́n dá sí tí mo rí tẹ́sán di 6,000 naira wọ́n dẹ̀ kọ́ síbẹ̀ ìpàwọ́n fẹ́ fi sọ́pọ́ọ̀tì public system kí náà pè so orúkọ wọn ẹnìkan wá pè mí láàárọ̀ yìí táwọn ni àti ìbẹ̀rẹ̀ program àárọ̀ yìí ni orúkọ àwọn méjì bá jọra ẹni alákọ̀ọ́kọ́ ń jẹ́ adéníjì
Aziz. En ta wo pe mi je Adetunji Aziz. Awon la won ko pe o ko ese kini o jora. Mi se tin ki mo gba ese won ni awon ko pe o ko jora won ni. So ko lo ko ba san ni en ni esan olori ta lo tun fi nkankan da si ni aro yi. Sugbon ta de you need o de yin lo bi pe tori pe camera tan ni kara. A o pe kara se ni alabode kara kekere. Yo kasa ti se program on no kare to ba wa quality. Engineer to ba wa ran so awon yen na so lori program ni program ta si no ni awon fe re to ba je 300 soke. So mic yin ata won kan mi lati a need lati mo fi se on program. So lo bi 500,000 naira. So ati ri bi 150 something. And they need to be 300 and something. Lati le ba fi se project yo wa ka ti bere. Awon to de pe mi ti won so wi pe ta ba ti fe bere. Awon wa na to se wi pe a jo mo se to yi ka kiri. So wa fe mo lo si oja. Ita so ni social media and gba won yan ko ni bi e mo se bo. E mo ko so awon fo ni jarabi. Alhamdulillah. O sa fa so e je ka se dagbo le na. Emi kan na pe wa so yeto lojo e mo bi won wi pe teyan ba bu iya wa Aisha. To ba bu iya wa Aisha to se pe fun awon sahaba nje iru eni be se muslimi to to ni won lawon o mo o de bi sabosi won o mo pe to ba se pe fun awon sahaba ke se muslimi to to mo wo program eni kan le ana sugbe ni yin lasu si lodo temi ki sa fa so onworo woro kan bayi ni ki se temi mo so won pa re o ni e awon sunna ge o wa lawon sunna to se wi pe awon gan mo gbe ola fun ali lori kini lori anabi e gboro yi o lo wa na awon sunna to se pe awon gan mo gbe ola fun ali ali ibn abi talib lori anabi e jo se be lawon sunna se ri bi awon to mo se ri se si won lawon shia awon e gbe mo kini islam to to awon mo kini lawon wi pe ka mo se ri program yen ka won mo wi pe ola to wa fa awon sahaba a mo se debe oba meji na ni a se to ni agbole ta mo lo kakiri ilu inshallah awon na ma to mo se sugba o pe ko to awon tin se yi na o to se awon kan mi a fe fa awon kan mi to awon to ni akiro to ni juma ni memo wa se ibun olorun ba wa kini tumo la ilaha illallah me lo po esin awon opo esin awon ewe akanu islam ti to ko to awon kan to de awon eyan mo e je ki n fun alapere kan kayo so wi pe ashhadu alla anna muhammadar rasulullah teri e itumo re ju ita wa mo so yen lo o pe mo gba wi pe anabi ojise olorun oba ni e je fun wa ninu awon itumo re ti o le je ko ye wa dada ta le fi gbo ye ta le fi mo wi pe a need awon kan yi ni awujo wa ninu itumo itumo ashhadu anna muhammadar rasulullah itumo re gege ituma kino ashhadu anna muhammada rasulullah ituma re gege ni pe anabi muhammad sallallahu alaihi wasallam ta'atuhu ta'atu nabi sallallahu alaihi wasallam fi ma amar in ta nabi ba pa wa lase re kari pa se anabi wa pa wa lase nkankan eyan o se jamaa ejo so o pe se sa mara we ijo tele bi ko tele mo gbo lenu ni sufi kan lana to ni e enikan so wi ke se wa won so wi pe salatul fati o lo laju irun lo oni be ni o le so be mo pe to ba ti ja won ni sufi to ba ti se sufi yen mo ko n te se leni egbon nkan egboro buruku o de defend e bai on defend e bai to bi ko fe ta ko afa won ta ba so wi pe ashhadu anna muhammad rasulullah ninu tumo re wi pe kiyan tele inta nabi ba so ni o n to ba pa wa lase kiyan tele واجتناب ما عنه نهى وزجر تبي واجتناب ما نهى عنه وزجر انت ما تقول كاجينسي كاجينسي انه تما يعني ياو وتصديقه فيما اخبر انت صلى الله عليه وسلم تبا ده فواني ريري اغبون دو غاني اوبوبو اغبون دو داوتو ري بالبي سو بي بي املايكا باي وان ري باي وان ري باي اغبون دو داوتو ري بالبي سو بي بي وان بي يعني بيري نو ساري كاني كو وان لانو تي اغاو koni wo ni bi sheikh adam to ni wo ni bi sheikh kamal se ni le si daru kanu islam bai ene wo go musa kinu ni kanko o kinu ni kanko o ni kanko wa alla yurbad allah illa bima shar'a ala lisan nabiyhi bakana in daba fi joseph oloba yo je to lo ba pa wa lase ka fi joseph fo lata han nabi ke
se wo to se mo lidi nabi to lo fin jase fola bolo ti re ye laylatul qadri ibolo ti re ye ashhadu anna muhammadan rasulullah ga gbagbo to yen ye e gbagbo atawo kemi be tawo yen se ki tawo yen se to ye ko se epo te ko ta wa ni ka mo so o se kini o po bakan na ashhadu la ilaha illallah la ilaha illallah ki so wo ya han lasan nkan bi meje Ingabi meje ohun lo de la ilaha illallah teri yen so da pa won fe pe wole aba fe pe wole ani pe wole so I need the cash support dawa street dawa yi so ati 151,000 naira so ade need the ayin lo bi 500,000 naira lati fi get awon kan ti I need yen camera do a fe mo record e so yo le janfani fa won yen na ni ori social media alawo yo mo bi tolo ba wa ata fe pe wole pe wole mo ri pa won kan ti pe mi mo ni mo pe ki se pa fe gba call be a ta pe mi le pe mi pada sa so awon yo mo bi tolo won ba wa mo bi yan bayi pe bo lo ba wa oni ko si bi tolo ba o si mo ni sa tinu freezer ton ko mi si oni be ni olowo wa be na in ta won ya di oka won yan ohun le le ohun le kini o ohun ni kini ohun le le wo fe lomi na nka le mori kan to comment ni sin pe yasin 1 million mo ba wo ke yi ke so na ta le bi da gba be na lawo yen gba be na ashado na mo ni da su like ko ti joko sawo yen lo kan e wa ja lo wo awon iya wa na wa ko si kini yi ju awon ya tadi tan dagba o mo nkan kan pa isin wa ju kan kirun lo o mo nkan mi in to ba isin wo be je o mo wo se kini o mo ma so ko lo ko sanu enikankan wa ni so e je ka sanu awon eyan na ni igboro so awon eyan pe mi to tun fun mo re pe ta ba be se awon si da wa yi ka kiesi nkan bayi ka kiesi nkan bayi ka kiesi nkan ba gbogbo na ni ma sise ni ori e lati se gbogbo na ni ma sise ni ori e lati se sugbon ka se kokon make move lati get awon kan ti a fe get yen so ta ba ti get e a mo ewo lo tun ku so eh ta ba fe pe wole so ko bi ka wu le gba ibere rara ati rara gan ko bi ka gba ibere rara ati rara e je ka pari eto yen bayi so a mo continue ni ona inshallah pelu ash-sheikh ibn suraka lori alaye won nipa adadale yẹn adadale bida ninu kini o ninu ẹsin táwọn yẹn bá ti ẹ̀ ń sọ̀rọ̀ nípa arkanul islam arkanul iman náà mọ̀ bẹ́ẹ̀ al imanu billah wa rasulihi wa malaikatihi wa kutubi wa malaikati kábí gbàgbọ́ sáwọn malaika sẹ́yìn tó sọ wípé káwọn èèyàn ò mọ̀ sọ wípé kọmọ sẹ́pẹ̀ fún mọ́lákù jibril nínú àwọn atajọ́ gbé láyé náà ni o yínà ta gbé gbé ayé náà ni o tó ní ká wọn sépè fún mọ́lákù jùbìrì mọ́lákù ọlọ́wọ́ba nínú àwọn mọ̀láyíkọ ọlọ́wọ́ba ẹni yìí náà báyìí òun náà bí lífù ní gbogbo àwọn nǹkan yìí wọn kútù bí yìí nínú dàgbọ̀ nínú tírọ̀ ọlọ́wọ́ba ṣé ń ta ka alukur'ani fún tí kò gbàgbọ́ tí ń yí báyìí tí ń yí báyìí òun náà ti gba gbogbo ẹ̀ gbọ́ wà á ń tó mi nàbì kádàr kéyìn ò kó dẹ̀ mi dàgbọ̀ sí kádàrà kọ́ìrìhì wà ṣàlùrìhì kò ní gbàgbọ́ sí kádàrà tó gbàgbọ́ la ní gbàgbọ́ sí ẹlòmíì taburú bá ṣẹlẹ̀ sí kí ṣé kò tí láwọn tí rò pé báyà wọn ló dá lẹ̀ ni màmá tí wọ́n pè mí lọ́jọ́ tí mo sọ yìí wọ́n ti pè mí ẹ̀sìn tí mo sọ pé mo bí wọ́n bí wọ́n ti pè mí. Asalaamualeykum wa. Subhanallah mo láníyà àti pè yí padà o ṣe pé mo sàré pé máa pè yín. Mo ti wá mo ń gbàgbé kódà a wà lórí prógrámù lọ́wọ́lọ́wọ́ mo ti sọ̀rọ̀ nípa ìbéèrè tẹ bí mi ní ọjọ́ yẹn mo ti wá rán ti yín pa báwo pé ta bá parí ètò kí yá àti pé kí tó gbàgbé ṣe fẹ́ dá sétò ni. Ẹjẹ́ máa yín gbé síta káwọn ọmọ gbọ́ bóyá àwọn èèyàn ń gbọ́ yín máa ìbéèrè yín máa. Tí a bá ń kí ọjọ́ wọn, ṣé mo rò la máa fọ́dọ̀ ní Abiladà rẹ̀? Tabá kí ni ìjọ náà? Ìmọ̀mù wa la máa fọ́lò kì í ṣe làdáni. Ìmọ̀mù la máa fọ́lò. Làdáni náà fọ́lò ìmọ̀mù ni. Ìmọ̀mù la fọ́lò. Ǹjẹ́ mi ò pè é ṣe àpẹ́ ìmọ̀mù máa ṣe Allah àwọn àti àwọn iwájú.
So asalatu sende sende ko si yesin wa ara be asalatu fa nabi sallallahu alaihi wa sallam ala ummi ala muhammad ese sallallahu alaihi wa sallam ese ala ummi wa sallim ala muhammad ese subakar go ko jo papo kawala sasikiri ni te tin se go ke za ko sa nabi gele mo asalatu fu nbe o awa asikiri ka na mo ka e mo fa awon anokali kan ya latifu e mo ka won yasin e le ka isawaka o nbo ka lu ke asalatu re e tu wa lo wa asalatu dada asalatu ti awon ense o ko la awon bi se ti ko toto ni wo jo mo ka mo ko ni ye yi iru ta wa ti jo ki se nkan kan le ko la mo o le kele ko la n da si se iru iru ta jo ki te ma fe ki iru raka me so ko le ki ni wa asi iru alasari ni
Mo le bi ma ki. Mo go. Timbaru ku. Se nkan ta lo bi ni kemi o so subhana rabbiyal a'la, subhana rabbiyal azim. So le ko le ina ma so ni. Ta ba ko ta ba ta ya se ga ko la jo ka ka kana ki lo de ti asalatu e asalatu ta wo ka ti wo mo ko lodo ti wo ya to asalatu bi ta wo tun ka wo ya to asalatu si ta wo tun ka wo ya to ki lo de ti wo tun pa da n ya leyin ara wo tori wi pe kini ye ke se intensive fi wo so ye te ba de se pe ka jo so papo ibi intensive ba mu wa ibe lati le jo ni unity. Intensive ba mu wa ototo la lo se e ri pe kankan la se jo kiro ni wa ti pe kankan na ni ba se jo se aji kankan na ni ibu ibu ja ni ba se aji yo se be lo se se ni so be ba ti le ta o ko ti e ni ki e ba ti ba ta le bi le ko toto ni mo je e wa so nkan to sun le se ti o ba sun le lori wa eni wa to be je ijo se ni mo so o ko le si asalatu sunday sunday Thursday Thursday e jini wan wan ibo lo ti ni ko mo jini wan wan a ri lu aponda o pe baba kan ni ma da ko baba o baba yo n pe ni alaaya ire ti ko baba mo wo so bayi wi pe iso oru ta wa na se igbo lati ri e mo ja se so oru ni wan wan lela tu la ro ko igbo le ti ri lela tu le ko ni ke ko jo papo e so pe e fe sadua igbo le ti ri eyen bi wo tori pe jo se ni anabi si ni o salaye jo se fun wa mo le wa wa je so kan fun ti fi pari e Tere yi ele pe mi je ta bi je soro nipa oku esi mararu. Se ele ko mo so fun yin lodun yin wi pe oku esi mararu ta so yi gan. Ashadu wa mo Muhammad Rasulullah awe ye go tele se ko mo so be. Mo so fun yin je wi pe ninu tite la ni bi pe ta na bi ba se to ba so ni ka tele. In to ba ni ka jina si ka mo de die. E je ti ni se bayi. E mo wo aye duro wi pe Ìjà nẹ́bì kó àwọn sàdéjọ tó jọ ń pariwo ní òru láìláàtú lè kọ́bírì. Kí lànàbí ṣe mọ́ ṣe tọ̀dọ̀ tiẹ̀? Ànàbí ò lọ sọ ètí káàfù ni ẹ̀rì sí wà. Kódò fún wa ló kura ní ẹbí wọn tó gbọ́dọ̀ ti ní tọ̀dọ̀ tiwọn. Láìláàtú lè kọ́bírì tẹ̀ ń ṣe. Ẹgbẹ́ ọ̀pá wọ́n fi ọ̀pá náà bì ní ẹni ọ̀lọ́. Okay, ẹ kí lọ sí ibi 1-1 tá a bá fẹ́ gbọ́ sí 2021 January. Tí wọn bá ṣe kinní yẹn jọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ Muslim èmi gbọ́ tí mo bá ń fẹ́ bó ti jọ rí ẹgbẹ́ a máa lọ sí ṣọ́ọ̀ṣì a máa tọpa fẹ́ lọ ṣe àdúrà Sunday àkọ́kọ́. Ọ̀pọ̀lọpọ̀ apá tèmi dẹ́mọ̀ wọ́n mọ̀ ikú pọ̀ sí kódà tí ó bá ti di pé ago yẹn lù wọn ò ní jẹ́ ká sọ pé a kì í jẹ. Ìta tó bá ní àpẹpẹ láàrin wa, àbọ̀wá ti ápí mú yẹ o, àpáta ṣe máa ṣe àdúrà tẹ̀lé níwájú. Àkọ́jú tó máa ń lọ rẹ̀ ló ṣe ń sọ ọ́. Ó yé mi. Bẹ̀rẹ̀ ọ̀pọ̀pọ̀ ṣe ń jẹ́ ká ṣe ní first oṣù àkọ́kọ́ ní ọdún yẹn. Wọ́n fẹ́ jẹ́ kí a máa lọ sí ṣọ́ọ̀ṣì. Mọ́mọ́wá, ṣé ẹ sáré dáyé lé lórí yẹn? Tẹ bá bẹ̀rẹ̀ òótọ́ náà rẹ̀ sì bẹ́ẹ̀ gbà. Alákọ̀ọ́kọ́ ṣe ẹ rí ẹ̀sìn wa tẹ́ rí yìí, a kì í fi ìtọ́ fọ ìgbẹ́, mo rò pé yẹn. Ọkọ́kọ́ mú yẹn sọ́wọ́, ẹ sì gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ẹ̀sìn Ọlọ́run ju Ọlọ́run tó lẹ́sìn rẹ̀ lọ. Káwọn bá lọ ṣọ́ọ̀ṣì sẹ́yìn pé àníyàn dáadáa làníyàn yẹn bẹ́ẹ̀ ṣe tẹ́. Ṣùgbọ́n nǹkan méjì wọ́n fi máa ń gba iṣẹ́ tí wọ́n bá ṣe lọ́wọ́ èèyàn tó bá ti jẹ́ ìjọsìn. Nǹkan alákọ̀ọ́kọ́ òun ni káníyàn yìí ó dáa nítorí ìtọ́ náà. Nǹkan ẹlẹ́ẹ̀kejì ni wípé ihun tí mo wá fẹ́ ṣe yìí ǹjẹ́ mo lè rí tracis rẹ̀ pé ànábì ṣe ìjọsìn ni mo ń sọ fún yín o. Mi ì sọ nǹkan ayé o. Kọ́lọ̀ tó lè gbàjọsìn tẹ́ ẹ bá ṣe lọ́wọ́ yín mà yóò jẹ́ wípé ẹ ṣe torí ìtọ́ náà àníyàn dáadáa ọ náà lẹ ti sọ yẹn káwọn èèyàn bá lọ sí ṣọ́ọ̀ṣì
Ije Anabi sallallahu alaihi wasallam ije wa so pa ni se we. Ta ni e yin ba da. Ti o ba je pe ta ni ba so pa le se ni e ni gba la da le ri e. Mo le bo nle yin. Oh, ki o temi la salatu njo Sunday se bi mi na pada gbo kini yiye ni e mo gbo ni o ko so se ri e yo mo so salatu asalatu ni fi ni lo si church njo Sunday ona ye ko la gba salaye fa won yen a ko won yen ni proper esin gege ni a ko won yen ni to jesu gege a ni tori pe kan mo ba ri bi ni olodun ka to wa lo si won si nkan ti o be si ni e je wa fun ni la pere kan te fi wa lo wi pe and you tell someone no one wants to get about the salatu, you put about the wadi, as the lady never go to the church. So that's what I'm going to do now. I'm going to go to the boss happy new year. When you are, think that's so for you, I'm going to do now. You tell us for you. Come on, fine, they can go to the weekend with the boss of the KG. You tell me, you can't go to the now. You mercy. Can you say loving control KG mercy? You tell me. To ba je pin ka dara bu mo ba ko leyan lori ni atafa mo gbin jole ke ti mu oro yin pe ke sa go meji mo ru asiko to mu le fe ko bo kini be ti koja te yese wa yi jira siko ye ibe ni so fun mi wi pe ka ni eyan ba da wi pe kan ba lo church mo fi se kan ba lo church mo fi se be yin se ni mi o ba yin jiyan sugbon se nta na bi ni ka se ni e wa nbere pe kini ma mo se lasiko ye e lo mo gbo lecho awon se lecture kakiri e mo gbo lecture nta e le tori ni pe e se yapo lowo ba ke to wa mo se nkan to tun ma je wi pe iyapo lowo ba tun ni nta won so fun ni yen a si e so lo gbo la sala 2 abi wo gba pe la sala 2 ni o ka wa okay o ya mo bo mo do e mo gbo ni e tu gbo fun ni mi e tu gbo fun ni mi se mo ni si pe awon tin korin àwọn náà wọ́n bẹ̀rù ẹ̀sìn náà wọ́n ní torí orí àwọn kírísítẹ́nì àbí. Allah salatu ni te so yen da lo to pe kawo yan ba lo si church ala ti gbo nti wa yin so le mo ba yin so ni level yin ni o ka ko level bo ni wa ba yin keri wa ni ati gbo aniye re ti da ba pe to so lo ida le bi wa se level awon se bi ya te wo ti next ni okay o gbe yan ko lo eh ti mo ba yin so le ti gba ti mo wo yi social media ni opolopo coming in alhamdulillah opolopo coming be se wo mi ni o ki joko ti da ya fa ti reaction o joko Ije mo ni pe ni asiko COVID-19 awon afayi tun sa salatu lori e mo gbo ni asiko COVID-19 won tun sa salatu lori Facebook ije mo be mo gbo e mo ti dire ije mo ko sa salatu lati ko COVID-19 oni ti mo fe so oni mo fe lo be eh ara papa se ni era wo ko ti won se ejo se to be lo church lati ko COVID-19 na ni
Laila to the Arafa, what you say on social media, you want to see the way, and they say, you ask for COVID-19. I'm not going to be able to do it. Se mo nkan ta se yi mo fun yin laye to npa ijobi inu mi de do pe be ni fe yin latara wi pe enwo dodo e mo gbe mi o se ri nkan ta se yi igba to ti je pe ke se gba nja se pa fe ko ijojo ijo ti ati jo soro nsi se mo ri ke mo wa sodo mi ni ara leji pe ko si nkan kan ti mo fe gba lowo yin ara ju pe ka jo be ro ba daada lo ti da npe yin si jo temi ni nsi ba ohun lo ya ku so ti yin ba o emo gbe je fun ira pere kan ti o ti yeri igba ti won da ijo kan le ife da ko ojo yen eni to jo lori to da le igba ti won ma de o pada lo ta o pada lo da todo ti e na o pada lo da le iye ijo awon lasala tu kan se mo ko lo pa omo leyin ti e na lo si ijo ti e ni se be mo yen ben ki lo de to ye se ni di koko won lo ko ni di abi ko mo ti lo si church ni ko mo lo bi te mo tele sugbo o yo wo bi ko mo ti lawon fanu todo ti e iye o ka wa bẹ́ẹ̀ni àti mọ́rùn bá ń jà kò ní kẹ́gbọ́n lọ kí n mọ́sálásí mọ́ ṣe rí gbogbo pípa àbá ti yapa nọ́bì níbi ìjọsìn ẹ́ rí pa àjọ ṣe nǹkan nǹkan náà bẹ́ẹ̀ ní sẹ́ àwọ̀ ẹwà àjọ gbangba nǹkan nǹkan náà ni torí pa àṣì ń ṣe súnà lẹ́yìn bẹ́ẹ̀ ló fà á ibi táwọn èèyàn bá ti fẹ́ ṣe súnà lẹ́yìn bẹ́ẹ̀ àmọ́ yapa ara wa ń bẹ́ẹ̀ ni ẹlẹ́bi ni pé ẹlòmíì ló sọ pé òun ìbẹ̀rẹ̀ àyọ̀ nígbà kan ó fẹ́ yapa ni kò ní ìka ẹsẹ̀ mọ́ ṣe meeting ọba ẹsẹ̀ òun nípa ṣe meeting àbá sọ pé nta sọrí nta lóbi bá ti sọ náà ní kátẹ́lì ẹni tó bá ti wá fẹ́ gbé nǹkan mi wà àwà sàlàyé pé irọ́ lè pa ó fẹ́ kúrọ́ fáwọn èèyàn ni ìyá wa àdìsẹ́ tó bá jẹ́ wípé àtàlàtù káwọ́ bá lọ sí chọ́ọ̀chì ni kí ló ká tó ṣe lásìkò COVID-19 ṣe bá àwọn ènìyàn jáde tẹ́lẹ̀ ta tó wá sí lórí facebook ìwà nǹkan jẹ ni pé wà fáka ẹ̀rọ sọ̀rọ̀ òde sọ̀rọ̀ gbogbo bíbẹ ìwà nǹkan jẹ lásán òní gbogbo bẹ ẹ sì mọ́wọ́ táwọn kírísítẹ́nì náà ẹ wà wọn kírísítẹ́nì àwọn ènìyàn sí chọ́ọ̀chì wọ́n tún lọ bá wọn nẹ́tíwọ́ọ̀kì ẹ bá tún fẹ́ san táìtì náà kó tún mọ́ sanwó láì wà chọ́ọ̀chì ẹ sá àdúgbò náà ló ń ṣe ìwà nǹkan jẹ gbogbo ẹ ìwà nǹkan jẹ ní ẹ mọ̀ sọ̀rọ̀ àtúnwí sèmi ní ìsìn báyìí ẹ sọ pé káwọn bá lọ sí chọọchì ni adẹ ti dúpẹ fọlọ ẹyin òsà lọ sí chọọchì má yìí àti dúpẹ fọlọ ọlọsì ní ìdí aládàáwò tẹbi lọ chọọchì ẹ mọ̀ sọ̀rọ̀ àtúnwí ń lé aláwọ̀ sọlẹ̀ alá muhammad wàhálà alì muhammad ẹ tó ọmọ tó sẹlẹ̀ yá wa gbogbo ìbọn ẹkọ ọmọdé sàlàtú fana bíi bẹrẹ adúgbò kí n kò sí nǹkan tẹ kí tẹyẹ sàlàtú fana bíi tẹ bá ti ṣe àtàṣáhùd àtàyíyàtúlá tẹ bá ti ṣe tẹ bá ṣe pé àlọ́ lọ́sọ̀rọ̀ ẹ̀la muhammad wàhálà ni muhammad kàmọ́sọ̀ ẹ̀ta ẹ̀gbẹ́ ìṣe náà ẹ̀ ti sàlàtú fana nẹ́bí báwo wọ́n kàn ń pè lásàlàtú ní o nǹkan mí náà wà ń bẹ́ àìmọye àsàlàtú nílùú iye ló ṣe kí ni o iye ló kàn wá ìyá wa ọ̀sálàwà ní ìwà ọ̀hún tó lọ́wọ́ bá káàtó. ṣe rí irú tí wọ́n pè mí náà náà pè mí lọ́jọ́ yẹn tọ́sọ nígbà wo máa burú tó wà lókè yóò bú ìyá wa aisha ni wọ́n ṣàlàyé fún wọn ẹgẹ́ tí ní ìsìn báyìí wọn làwọn náà ń sọ yìí wọn ní báwọn ṣe ń ṣàǹfààní kínní lórí online ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn mọ̀ wàlá ló fi wùwà ewu tá a fẹ́ sọ ló fi wà ká mọ gbé dáwà yìí ká gbé káàkiri kọjá social media
sugbo wa ka bere re so awan be wa ro wa ka support program yi ni project street dawa yen ati market dawa gbogbo e dawa mora won ati 151 adeyin lo si adeyin lo si bi 500,000 naira ta fe avera camera ade fe ra another mic si ni eleyi atawon nkan e gbo bawo yen se wa ri niyan pelu josin e ka tawo yen kan ba lo si church kan ba lo si church ki lo de ta tin se ni asiko covid 19 se bo ka lu ku wa le won ni iyen nkan to joro yen a se wa mo ki lo de social media tori pe won je lo si jumo o tori emi si ma kirun temi mo gboro kirun temi ni mo gboro lo ki kile ta ki ni le wa ki lo le ta ki ni le wa ki lo de se wo ko lo ko kun wa lowo ta wa mo rawon kan bayi a ni mo pataki to wa ni ko se wi pe in ta nso yi agbodo ju kakiri ko ju social media o agbodo ju kakiri so abi Allah subhanahu wa ta'ala ko ku e ko mo so fe emi o pe yin si jo kankan mi o ni asala tu ti mo dale yin so fe ke wa si lecture to do temi ani ka ti jo bolo ba dada bawo yen se wa ri kakiri niyan o ta so ni ko ti ba ta tin kirun ti to inu o to eyan kirun e lo gba o eyan kirun o to wo si etaja lọ́dọ̀ àwọn tí ń ṣe mò ń ṣọṣẹ́ ìtajà dáadáa ó tó ń wọṣẹ́ ìtajà ó sì sọ wípé láìláha ìlọ́lọ́ kò sẹ́ni tí ìjọsìn tán sí lódodo àyàfi àlọ́ àwọn èèyàn ọmọ túmọ̀ rẹ̀ gẹ́lẹ́ wípé pé kò sọ́nà kankan àyàfi kò sí kínní kankan àyàfọ́ náà ìtumọ̀ rẹ̀ kọ́yẹ̀ kò sẹ́ni láàmà ìbúdà bí hẹ́tùn ìlọ́lọ́ kò sẹ́ni tí ìjọsìn tán sí lódodo àyàfi aláwọ̀ ní túmọ̀ rẹ̀ ẹlòmíọ̀mọ̀ ìtumọ̀ rẹ̀ wa an tu'mina bil qadar ko ni gbagbo si qadar asibi nu arkanul iman ni wa nkan kan wa sele o wa re nkan mi nsi o nkan kan sele o lo wo se oni jomo o gbodo sun lo o si kinu alaja me mi oni jija laju so pe ki me soro gbagbo ki la fe mo bi awon eyan ka kiri street a ma se bi gba ti yin ba se interview mi ko ni awon me ma like to ra na fe ke ko pesin lọ́wọ́ ẹjọ́ ìjà ni lọ tọrọ ọmọ lọ́dọ̀ ọ̀sùn bí wọ́n kàn dá ó ti lọ bá ọ bàbá gbé jáde àtún ti já wọn lọ́sùn náà tó ráwọn lọ́sùn náà ti ní program ní social media o mo mọ rí obìnrin kan báyìí yóò sọ náà ti ní page báyìí tó náà ṣe program mùsùlùmí yóò mọ̀ àwọn tó ń pè mí tẹ́lẹ̀ lórí fóònù kan mọ́bìnrin mo kàn pé kákàn fún ẹ̀rúmà yẹn ni ẹ̀rúmù yẹn ká fún ọ láǹfààní dáadáa ni ẹ̀yọ́ pàdé ọlọ́sùn yóò pàdé ọlọ́sùn báyìí ó dẹ̀ mọ́ tọrọ ọmọ ẹ̀ kínní kan ọ̀sùn ó gbé ọ mùsùlùmí ó sì tún fún lówó kọ́lọ́sùn mọ̀ sọ pé mùsùlùmí pé ọ̀sùn ó gbé ọ o mùsùlùmí ó sì tún fún lówó sóyẹ kó o fún lówó tí wọ́n gbà pọ́sùn ó gbé ọ ni ṣùgbọ́n tó ní pé fíìmù yorùbá ti báyé jẹ́ ọpọlọ àwọn èèyàn straight mọ ẹ̀rú ti gbà pé tó wọ́n bá fún lówó yẹn ó lè dá nǹkan mìíràn lẹ̀ ọmọ sọ lẹ́mìí náà wọ́n ní àfà kẹ̀kẹ́ bí àwọn òní tọ́ so gbogbo táwọn náà fi ń tọrọ àwọn kìnìún àwa náà lọ bẹ̀ mọ́tò páàkì gbogbo ẹ̀ láwọn sí àwọn kìnìún yẹn mọ́tò páàkì gbogbo ẹ̀ ṣùgbọ́n a ní di ìrànlọ́wọ́ lórí ìpàṣẹ sọ yẹn ẹgbẹ́ tí ń sìn yìí àdè níbi bíi 750,000 naira láti execute project wa yẹn inshallah ẹ jẹ́ gbé kọ́lẹ̀ ní náà asalamualeykum. Waaleykum salaam wa rahmatulahi wa barakatuh. Ẹ wá sá. Ẹ kú gbìyànjú. Gbìyànjú ni. Ẹ kú látàárọ̀. Ó máa sọ ilé sàn rí. Àmì. Ṣèbí orí ètò náà ṣì wà bá. Orí ètò náà ìwà o. Kò fẹ́ sáré kọ́mọ sọ̀rọ̀ díẹ̀ ni tí obìnrin tó pe láìpẹ́ tó pe fún tó sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ oyè ẹ̀rọ̀dọ̀ sàn. Káwọn èèyàn wá mọ̀ ṣe gbọ́ wá sàn. Ẹ̀rọ̀dọ̀ ló sàn. Mo ń gbọ́ yín, káwọn èèyàn wọn mọ̀ pé nǹkan tí àwọn àfa wa ń sọ kò ṣe pé àwọn àfa wa ní pé kọ́ máa kọ́ àwọn èèyàn láti kọ́ wọn lẹ́kọ̀ọ́ pẹ̀lú bá sọ pé ẹ ṣe bí àwọn àfa kan náà ṣáà máa ń ṣe wá sí ní mọ́ṣáláṣí ní sunday àbẹ́rẹ́ náà ṣe ṣe lẹ́kọ̀ọ́ yẹn máa ń ṣe lọ́jọ́ báyìí ọjọ́ báyìí nǹkan tí àwọn àfa ń sọ kọ́ làwọn ilé tó bá yẹ pé àwọn kan ṣe àṣà láti bá yẹ pọ́n kàwọn ẹ̀jọ́ pé òkè ẹ kó wọn jọ o ẹ jẹ́ ká kọ́ wọn lẹ́kọ̀ọ́ báwo la ṣe ń kírun báwo la ṣe ń ṣe ráì ṣe ń fi báwo la ṣe ń lọ ṣáájú báwo la ṣe ṣe gbogbo ẹ bóyá kò bá tún ṣe pẹrẹ díẹ ṣùgbọ́n ìdókòwò tàbí pé àwọn ẹ̀tọ́ lọ sí àwọn àṣà látù yìí
to ba lo na to ba dele elomi ko ni ki ran elomi gan nkan ton so lori irun gan o mo o mi pe ile ara sin yan fe ni ko fe ni para gan e se mo ko to sele e mo ko to sele sa sa wa le ko sa so eleyi ni sa wa le ko sa ba wan so lo so fun wa to ba gbon ko mo leko be ni ah la ba mi za le ko si problem ni pa yen sa wa le ko sa sa wa le ko sa se bi na mama tin lo sala tu na ni mo bi lere yen pe teyan ba nbu awon sabe tin so wi pe tin se pe fun mo Abubakar ba won se asi mo se se musuli ododo ni won lawon o le da ore pa won mo ato se ji di baye so ibi ti wa la wa lo ni e then it be sala ti lo ye ko so fun won pe okay o ojo 23rd of December e ma lo mo o ojo Easter ma lo mo o won kin so fun ojo yen na o je pe okay teni ba travel sibo mi ti o si asara tun be ki o ma pada mo lo church ni be ni si o pada mo lo si church ni to ba lo di ki o asara tun be nko ale se mo down se and last covid 19 teni ka mo jade ki church ni se ma raye lo be ni be ni ki le ta tun ta tun se lo ta tun ta tun ki lo de ki lo de e ba bi won iye ni wi pe won bi awon kan mi nkan ba de ti pe ni ijosin iko abi ijosin fun lo ta fe gbalada nbe e gbodo se pelu olohun wi bai anabi wi bai ni e wo e se go e mo like contribution olohun ba so lesson ni alam sakula khair alo la wa salamu alaykum e bi awo do e wo do ki o sa ri gbe call whatsapp yi ejo so assalamu alaykum wa alaykum assalam assalamu alaykum Ọdẹ ti ma gba laja. Ki wa ni ko ki wa ko awon awon ya wa ko ma se. Atara asala bi asala ti son ti ande. Ki ba je pe iran na ko won le kile. So asala na on le kile on le se nile. To ko ma ba kan je. Ni pe se dandan na ko ko si afani ti po. Hello. Assalamualaikum. Ko wa pelu mo gbo yin mo wa pelu yin. Tori pe ko si anfani kankan na ninu asala tun ton de ton de. Are mo gbo, e ma gbo, assalamu alaikum. Oh, ni pe si koda sa. Assalamu alaikum. Oh, wa alaikum salam. Se jo Thursday ni kan won se, se jo Sunday ni kan lo church ni. Tara o. Se wo ni lo church njo ni ni, gbogbo ni o, gbogbo ni wa se ni. Lo ni Wednesday, don London se, don lo ni ta. Awon kan se wa Saturday ni kan todo ti won, safety kini kan di abi mo pe won. Awon Sabbath. Àwọn sábàtì àbí kí ló ń pè òun yáyẹ mú kọ. Sábàtì dé. Sábàtì dé. Àwọn Jehovah Witness. Ẹ̀hẹ́. Sátọ̀dé làwọn ń lọ tí wọ́n. Ṣùgbọ́n Jehovah Witness, ọwọ́ mọ̀ ń gbé, ọwọ́ mọ̀ ń gbé gbogbo kí ní ìkáwé èèyàn mọ̀lé, ẹ pẹ́ òun lẹ́sìn yìí náà, wọ́n fi yìí sọ pé kọ́ àfọwọ́sọ ẹ̀wọ́ ẹ̀wọ́ ẹ̀jẹ̀ àfọwọ́ tí wọ́n yìí náà ò jí. Kò sí wúlò, kò sí wò fún ohun tí foundation bá ti kó, kí lè yàn abẹ́ mọ́ lé lórí. Ó sún wa o. Tó bọ́ lọ́wọ́ aláṣùgbọ́n àánú wa dálá kó ó ṣàánú wa. Àmì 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 jẹ́ sẹ́kùn lọ fẹ́ ọ. Wọ́n ní sọ ṣe ń wọ́. Lọ wà sáwà ní kò. Wà ní kò ní sọ̀rọ̀ wà ní tí lọ́wọ́ kẹ́tù. Ọlọ́wà sẹ́lẹ̀ sàdáadáa. Àmì àmì Tó lọ wá yẹ̀ ọ̀nà ẹbí gbà mí sẹ́wọ̀n náà máa ń sẹ́jẹ̀ máa ń kọ́ ẹ̀jẹ̀ gbà mí. A máa ń sọ pé báwo yàn fẹ́ ẹbí wà bóyá ìlú olóbi tó pọ̀n ẹbí. Ẹ tó bá ń sọ̀rọ̀ gbọ́dọ̀ tẹ̀lé sílẹ̀ ìpẹ́ yìí. Ọmọ búrọ́dà mi kan, ṣé ń gbọ́ mi sà? A wà pẹ̀lú yíṣà gbogbo yìí. Ọmọ búrọ́dà mi yẹn.
Koti won ni brother awon kan bi pe o omo re kan fe sile awon ni mobi omo yi to fe sile ise ki gan ni se na bura wa so pe omo awon pe ise iyawu ni ni se awon fe pe awon asafa tan sada ni jo sile pe ah ni di se iyawu eyin se gbo ye ni mo je ri tan ba pe awon afa to wo yen owo kan na lo be tan lo sada ko won ti dapo ni awon ti christian ni ko le tan pe won tan lo sada nbe lo to aso pe boye ni Pakistan rejoice as orire celestial iye ko la so o sugbo wa je pe pa se wa le se la awon le owo sa ni owo to wa ti wa le gbogbo e lo dada ko sa wa le ko lo dada ko lo pe dem ke la won wa se pe dem ke ni a so pe o le pa awon yan leko pa awon yan leko pa awon yan jo awo yojo so ko wa ni e asara 2 o wa ni kini ani roni ironi ironi ire to joro yen ah kini ro social media kini te asara 2 tinu social media gba o se ka yo ba lo si church jo na ni ibo na le fe lo so le jade ko le ni ko le jade ko but emi o fe so wa asara 2 dey o ke won pari wo lasan ni e ge tori pe ikoko obe ni awon o si ni fe ko fo ikoko obe asara 2 na ikoko obe awon o si ni fe ko fo e kan mura inshallah olorun ja buru sele si wa atasalatu ati kini kan o iru gbogbo e pata ta wa ti le ta ma bere si da wa inshallah gbogbo le lawo sele fa won ya ka kiri ju titi awon eyan esin wo odu odede esin awon se kini ko odu odede asalatu tun kere mi so wa awon eyan asalatu se kini o kere ele iwe la salatu me ni o ko la salatu tan o yo ko la salatu tan o yo to gba bi gbomi oke gbomi le lo ni church ti boko la sala tu lo tun ba de lo iye ko esin won lo ko won be sawa fa la sala tu won na ko la ri teni kan so re dokunrin to teni kan so re dobinrin to le je wi pe okunrin ni to tun sa da fun tori ko fe gbo lowo e ta wa ni taja ti e ni orun taja ti e ni o ti ba la sala tu na ni sawa la sala tu na ko eyin ya wa seyin na le ele be na ko mo yin ko je wi pe obinrin ni o okunrin ni o ko wa mo sese si obinrin awon afa te lo nba nbe nbe tun sabra fun ruwo tori owo to be fun won awon ni check pada bounce pada bo lo se ni bounce stress olorun bo wu le ni bo wo wole se bo pada bounce ni ele gba mo ro pe ye ehe se bi ba gba ni ye sawo to ko awon ele pe lo sala tu na lele awon afa te so wi pe wo de sala tu le tori ka wo ye le ba lo si tori ka won le ba lo si kini o ki won ba lo si church awon gege lo si church lo se lecture na o se ka gbe jade ni awon gege lo si church lo se lecture ti won le sa da fun pastor bi pe se toro won ni se yen e ki lo wa le yin church fun awon afa te ba sala tu le te ni ke le ba ro wi pe ke ro ba lo si church awon ge so wi pe in Jesus name we pray na church o mi ti mo kaka sa wo te so yen won ka so yin fun yin ni awon go ka pe church te ba lo be yen wo na se ba lo na pe won ni wi pe
awon kan la jo sin ototo on ta gba so lo yato o le mo je gbogbo owo osu be to po ju nu won akida ti e gbogbo oduro lori wi pe boya ko si eni be sogun to do mo wi pe o n ba won christian o n ba won sise awon afase te ni wo ro pe ke mo ba lo si church alon gbogbo fi alara lo si church ti le yin pastor ti so pe se to lo re ni se yen church wo lo so pe ke yin mo lo ori asara tu todo ti e to wa dale awon afa to da sala tu le te le so fo wi pe ko si to so pe yin le mu siga ki lo wa ko wo nbe awon le mi abi awon le mi awon afa le mi ẹjọ́ bẹ̀rẹ̀ sọ pé kéèyàn ló bá ṣe nǹkan ààrẹ kọ yẹn lára rẹ aláàbọ̀ tó fẹ́ẹ́ dẹ́sẹ̀ látún lẹ́sẹ̀ ó gẹ́gọ́ bìlífù ní kìrìsẹ́nì tí kìrìsẹ́nì lẹ́ni tí ó lọ́ọ̀gì pẹ̀lú ẹmọ ìjọ tẹ̀yìn àwọn kẹrin ni wípé we are muslim we are supposed to stay in our lane kó tẹ́bi ń ṣe lásán nù kéèyàn ló báwọn gẹ́gọ́ bìlífù ní kìrìsẹ́nì tí kò sí nǹkan bẹ́ẹ̀ bàbá aláàyá tí mo sọ yẹn àgbàlagbà làwọn nígbà yẹn ọdún yẹn ti pẹ́ owó sọ báyìí ní gbangba mo bá rí fídíò padà play rẹ̀ owó sọ báyìí ní gbangba wípé ìṣòwò làwọn náà ń ṣe wáwá kò sí ní àìsàn ànàbì gbangba ló ti sọ gbangba yáyá sọ láti ìmísí fẹ́ dákọ̀ bàbá ẹni ẹ ti kú o nínú àwọn àfa ìlọrin yẹn ni o wọ́n wà níjókòó lọ́jọ́ yẹn náà àwọn gẹ́gẹ́ sàdúrà gbẹ̀yìn wọ́n wà níjókòó bẹ́ẹ̀ lọ́jọ́ náà lọ tí a bá yẹn sọ wípé gbogbo àwọn lásìlá tún kán kánṣu ní tó bá ti lè mọ jẹ́ wáwá páàsì wáwá ìṣòwò ni ẹ mọ̀ sí wọn débi tẹ bá sọ wípé ká lè bá a bọ́ sí ọjọ́ kejì pẹ̀lú dáadáa èmi ń sọ fún òun náà dẹ̀ gbọ́ nínà o aago méjìlá òru òní aago méjìlá òru òní sóun ọjọ́ kejì tiwa ní inú ẹ̀sìn wa kápẹ́sì rẹ̀ bá sọ́nà aago méjìlá òru òní òun kọ́ lọ́jọ́ kejì tiwa náà ajẹ́ wípé tí wọ́n wà bá bọ́ sí ọjọ́ fún ìdè lọ́dún òyìnbó àwa ti bọ́ sí wáńwá tọ̀dọ̀ tiwa láti jọ thursday láfà ló gíríbì kápẹ́ fẹ́ sàdúrà gan ni àtìgbẹ́lẹ́ kó ti ṣẹlẹ̀ kí sago méjìlá òru náà tèmẹ́ sí ìrẹsọ pé ẹsẹ̀ islam sí lẹ́sọ mọ́ kílẹ̀ tẹ̀lẹ̀ kó àná bíbí rẹ̀ àsàlá tún yín kí láì ṣe wẹ̀ ìṣòro tẹ̀ ń ṣe ìṣòro lẹ́ ń ṣe náà gbogbo nǹkan tí kristẹni ní pátá rẹ̀ ní ọ̀rọ̀ pé yẹ ká ṣe a nídìí ẹyin tí ó bá ti bẹ́ sì mú ni kẹ́ apply òun ni kẹ́ ẹ lo èyí tí ó bá ti bẹ́ sì mú ẹ gbé jù lẹ̀ ó ní ẹ à ń ṣe síkìrì nírọ̀lẹ́ ìrọ̀lẹ́ torí káwọn èèyàn kẹ́ ọ̀bà mọ́ ṣeré káàkiri àwọn olùdására tún ní àsìlọ chọ́ọ̀chì káwọn àlọ chọ́ọ̀chì gbòó gbogbo wa ti pọ̀ ní chọ́ọ̀chì yẹn kọ́ ẹ tí ò lọ chọ́ọ̀chì tí ò wà sálà tún nǹkan kí wá lọ́rọ̀ tiẹ̀ ibùdó ẹ fẹ́ fòun sí báyìí àwọn kan wà kò lọ chọ́ọ̀chì kò sálà tún ibùdó ẹ fẹ́ kí ọ̀rọ̀ tiẹ̀ bọ̀ ẹ ibùdó ọ̀rọ̀ tiẹ̀ wọ̀ òun ò lọ chọ́ọ̀chì kò sálà tún ibùdó ọ̀rọ̀ tiẹ̀ wọ̀ torí báwọn eléyìí rí ni pé mùsùlùmí àwa dáwà kristẹni náà wọn dáwà káwọ báyẹ kọmọ tiwọn pọ kọmọ tiwọn náà kọmọ gbọmọ lọwọ wa síbi torí ẹ ni àwa táwọn atajẹ mùsùlùmí tajọ́ sún náà kí lóyún táwọn jákòlì tó ń pariwo pàrọ̀ gbọmọ lọwọ àwọn wípé kí làwọn fáwọn ọmọ àwọn jẹ pé ká sọ tá a bá ń fún wọn sáwọn ètò ṣe mùsùlùmí náà ni torí pé ipá sàràtù ti fọ́ ni àwọn ò sáàdà sàràtù mi rẹ̀ ká ní kan wá á jẹ́ àmú ni ó yẹ kí n pé fídíò kan fún mọ̀mọ́ wa yẹn tí wọ́n fòrí pé á jẹ́ àmú ló kàwé eléyìí náà o jápẹ́lì sọ náà o ó sọ ọ́ wípé sẹ́yìn fẹ́ ká kú nígbà tó bá ní kámọ́sẹ̀ sàràtù náà ó ti sọ wípé ibẹ̀ láti ń ta ń jẹ tá a fi ń mu ó sọ náà. ẹ̀rọ ọlọ́run bá gbogbo àwọn òkú wa kọ́lọ́n wọn lé àwọn táwọn ń wò wá báyìí kò ní ń gé ẹkún ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́run bá wa sọ dìdùn náà lónìí àràfà yìí ọlọ́run mọ́sà síjú àánú ẹ̀ wò wá. láìláha ìlàlá hùlá ìlàha ìlàlá. ọlọ́run bá gbogbo àwọn òkú wa kọ́lọ́n wọn lé àwọn táwọn ń wò wá báyìí kò ní ń gé ẹkún ẹnì kọ̀ọ̀kan. kẹ́ kéèyàn sọ wípé òkú ń wo àwọn àsàràtù rèé o kéèyàn sọ wípé òkú ń wo àwọn sókun lè rí ìrẹ̀ni sẹ́ẹ̀ tó ti kú tó lọ rí ìrẹ̀ mọ́ni kéèyàn sọ wípé kọ́lọ̀ wọ́n láwọn òkú wa tí wọ́n ń wò wá báyìí àsàràtù rèé o tó ń kọ́ bẹ̀rẹ̀ o kọ́lọ̀ wọ́n láwọn òkú tí wọ́n ń wò wá sókun tó lọ rí ìrẹ̀ni òkú ẹja tó gbọ́. ọlọ́run bá gbogbo àwọn
Olorun wa la awon ta won wo wa bayi gbogbo tin je ekun eni kokan wa Olorun ba wa so didunu loni ara sawo ku ri re so ku le ri re asalatu mele tin ko gbogbo eleyi asalatu mele tin ko gbogbo eleyi eko ni won ko nbe abon gba akida won je won gbogbo kini kale tori owo ni mo dara re la mu mo dara re la mu won ni ka kolo wo lawo oku wa tin wo wa bayi oku wo lori wa ibi to tin gba akida won je le lori pe oku ri won. Hello, what's so talking to me? But you will be bini. What's all I want so? When you come up with a way bini, take a sink of me every day, every day, every day, every day, every day, only. I visit you. What are you doing to the son of Mahuari? Whenever come a bad play, it's a little bit to you. Don't buy you. Say, Kakuni, say, Kakuni, say, Kakuni. Also, too, also, getting you up by the way. I don't know about those sorry people, yeah. As a lot to bear, Kinikala was in bed. What's all now? And come and tell you, Pema, and I said, I told that. Kinajo, so we quit one of you, come and only say, Kakuni. Okay, can we pay Pavati back in and our own, and fair power in you to be well. I want you like Jamu Timo. So I knew what day, Giovanni. I was a passing cocoon. Call Uncle Sanu Wani. A lie. Call Uncle Sanu Wani. I want to catch me and to catch blessing while you. Kase kini o ka gbesin waye ikan na ti jade ri odo si elo eto kan ti se bakan ikan na ti jade ri lara awon ni jara awon lara awon asala tu odo le o to na paru gogo te fin je lo ti baje asala tu won ni oda oro nje lo so lo awon go so wi pe won besin je awon go so wi pe won ba esin je won so be o won ni te fin je lo ti baje won asala ni fin ni oyo gbo ye. Only the good I think you're not in by Jay. What I saw two dark so we pay our best in Jay. As a lot to no nurse, so much as a lot to as a lot to no summer. As a lot to no summer. As a lot to no summer. If I'm white, can what put in shape here? And you're not sooner away. And then you put. And what is it before this woman? And you're not going to say, I'm not going to say, I'm not going to say, I'm not going. Et donc, aussi, moi, Ebo, and Yali sooner away. And you know, the word Jerry or Killa say, Sibi told him about so good for him. And while Pari will be one common in law, says the Muslim to know what I was out to that or Chile. The Muslim, and there's a woman. I don't want to go away. Ten pa ten pwe nyo ma ti ya re si la yi e yon le jere po pwende bi ebe pe atre gen ni mi po se la pe to ni le ba wa ton mo jere ome ma e kote ka pwende so le kou le ba ya ton mo jere ome to ni mi pe ton tu su le mo ma ti ya re si la yi e yon le ki su le mo ton mo ti po bi yo to fi jere ome wa ni. Ebepe ajamu ni ko si nkan mi nbe inire ofe ewo nkan rahufun bil mu'minin rahufun rahim bil mu'min eleyi ko oni kan ti mo tun wa oni kan ti mo tun wa se pe mi pa ni wo gidi ni o ele goda eni ye pe ta ka mo te gbe mo eni ke ko ta mo se kini kan mo se ka ku ni ko se to ni ke ku ani ke sise ni japon li ani ke se kini ani ke sise ni o po o po baje ti mo to wa lowo mi o po ipe ni kura e gbo awon si jo ko jaja wa an se ti wa lo eni e do da ka ma te ye pelon eni da ma ta so mo ti wa ni ma ma se gini ma eni ma lo gba dinu ma ka ma lo bi ko ma ka ma lo bi yawo si ka ku ni se ka ku ni eni se lo la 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 en ko eni ko le mo yawo a ma ma te ka ma lo ma yi mo ni ti o je amilakallahu wa ata e se ri bo wallahi e se ri ku tara. I said, I'm going to go to the house. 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 I
se ka ku ni os ati nkan mi ta fi nje o se ka ku ni oro nje lo so pon mo ko so po resi e ti ka na gbo nkan to so na o bi ja pon za lo so mi sa ko mu so ara won si ni won se pe e se pe ti o ni tumo ah ka ko ba so wi pe si nbe si nje a ni oke a wa sala yi pe o ni se ka ku ni onje ni so oro nje ni oro ibi ni oro bi o ni so kò nídìí kẹsì lọ́wọ́ ẹ kò nídìí kẹ lọ́wọ́ èèyàn lọ́wọ́ gbà kẹ tó jẹun ẹ̀wọ̀n já parí ètò wa lónìí kàbí aláwọ̀ subhanahu wa ta'ala kó kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́ ní ìparíparí ká tó mọ́ ṣaláì sọ torí ó wù àbí ká ti bẹ̀rẹ̀ pírójẹ́ẹ̀tì dawa street yẹn ó jẹ́ kí n mọ sọ ní gbogbo ìyàwó ẹgbẹ́ rẹ ṣe sọ àwọn ìfẹ́ sọ̀rọ̀ pé a ní ìdí ẹn ṣùgbọ́n lọ́pọ̀ mo ti rí bíyàn bíi méjì sí mẹ́ta náà wọ́n sún fi ti ń pariwo wípé ẹ ẹfẹ́ kọ́ ọjọ́ ni ẹfẹ́ sì pé ọ̀gá a sì mọ́ ti fi tẹ́lẹ̀ láti béèrè níta bá nídìí òkè wà rògbà fẹ́ kọ́ ọjọ́ ni àwọn àwùlẹ̀ mọ́ béèrè níta bá ti nídìí o ó lọ pé àkọ́wọ́ jọ níta fẹ́ àtó ń sọ ìgbà tá a ra máìkì ọlọ́dẹ 1000 naira a lọ sí bí ọdún 500,000 naira fọ́rọ̀ kámẹ́rà ọ̀rọ̀ máìkì tí èsì ilé yìí àti àwọn nǹkan míì náà so àbámọ́ ní ìdíjú bí 300 lọ ṣùgbọ́n náà àwọn èèyàn lè sọ jẹ́ ti náà ọ̀tọ́ programu wípé kámẹ́rà kámẹ́rà tó máa kéré torí pé nǹkan tàbí fi ṣe òpò tàbí fi ṣe pọ̀ ta ìyálé tí mo kàn nínú sọ́ńtà nìyẹn tó máa jẹ́ wúlò fún ẹ̀sìn so àwọn ìyá táwọn èèyàn kó sọ́sọ̀ látú yìí wọn ò rí gbogbo nǹkan yìí wọn ò rí gbogbo eléyìí a sì ní ìjà àti wọn ní ìdí orientation tó ní agbára pẹ̀sì gan so àti rí bí mo ṣe sọ àti rí 151 and then we need to be 300 and something sí. Asalaamualeykum. Asalaamualeykum. Waaleykum salaam. Olú ètò náà wá o. Ah, ok, ẹ jẹun fẹ́ ta yé sọ̀kọ̀ kan ni. Ṣé privately? Ok. Ṣé privately, sir? Ṣé lórí programu kí n gbé síta? Bẹ́ẹ̀ ni gbé síta mọ̀ bọ̀. Báwo sáwà lè kún? Wàlékún fẹ́ràn. Ọ̀yẹ́ ti ń bẹ̀rù. Ọlọ́wà kún mi lọ́wọ́. Àmì o. Ọlọ́wà kún mi lọ́wọ́. Àmì o. Ẹjọ́ ó ní ìmọ̀ràn kan ó ní kankan tí mo fẹ́ sọ ni because mo kọ́ fẹ́ pílè kan nísìnyẹn lórí àpá àti wọ́n náà kìí tó ń dùn wọ́n lórí pé wọ́n ṣe pé káwọn àgbè sùn náà yẹn. Mo ti rí èmi wò wí pé ó tó bá máa kéwú. Ó gbọ́dọ̀ ní nǹkan kan tó máa máa fún lóúnjẹ bí ìṣọwọ́ nǹkan tó kó àìníṣọwọ́ tó jẹ́ pé ilé kéwú nìkan náà gbogbo ẹ̀ ni wọ́n wá dálé pé tó bá ti kéwú yẹn tán yálà bí lọ́ fún wa máa ṣe.
long far and all she can be and if I want to listen, I want to get the calling of her motto of a chapel. Why you go need to be to me? I can't be a look on my sooner to get the one new bottle of engine. Then you so long, people over. Then Emi se ese e binu e binu e mo se e binu sa lara se temi se nse an ko awon online an ko awon lori Skype to ba register ko wa register awa si gbowo ti wa ni ise alali ni online eh eh bo se ti ri awon onijala bi gbogbo iwo nta oko won gbogbo nkan won ni to ba ti gbo ise lo fe ma se mo le se ninu ti gbogbo won se focus ori internet o tun ma ma send the guided message ni ninu Facebook o ma ma target awon ara ilu Ibo ko tun target awon ara ilu Ibo se ti ki oto ni ki Olorun fun yan ni la kai naam be mo pe yan le nesin ko ma ni la kai be ni eh se ti ri gbogbo after ba ni paro to ra wa je e ma je ke mi paro fun yin ni todo ti ni o afasa ibi sikun isikun nipa awon isikun nipa one night a large mobile line igba ti won se n wo awon Facebook yi awon kini won yi ni ile ni sese n si pe ni ise n gbagbo ni esin dada emo ka fa kutidiko soro afa isaoke gbogbo won gbogbo oro teyin naa n so ni nkan infact kan ni mo sese wan kiri dada walai apa mi ni pawo fun mu sugun para ki le mo de n wa nitori pe ai gba pe esin amo ni mo gbo kini yen o ma so pe ona ni yi pe olohun binu si ki la de wa ko de ti gbo sa pe owo ni mo wa yi pe bo ya pe ati je nira bi bo na kokon se etikete owo ni bo ti pe tori oju kokoro I need that I need e lorun alekun igba ta be di dangote afẹ bikini kan oun gbogbo ri ti mo n fa but gbogbo ti mo wa fayẹ to mo wa ni akiyesi kan pe gbogbo nkan to ma n se fun mi ko kii ṣiṣẹ ma n pada danu mi gbogbo ta wa fayi se ko kii ṣiṣẹ oogun ṣẹla mi de pe ifa to ma fẹ ṣe nkan fun mi ma to sọ pe won pe oogun yoo ṣiṣẹ oogun ṣẹla wọn ma sọ pe wọn ma ṣe ajẹgun kini kan jẹtiri ẹjẹ ka la jẹtiri ẹjẹ ti n sọ tòótọ fún yín ẹjẹ ka la báyìí jẹtiri ẹ má yẹ ká máa parọ fún ẹ yóò máa gbẹ ẹnu tó lórí pé iyẹpẹ tó ń tẹ tó wà ní ojú ọ̀nà àbí òsì lójú ọ̀nà jẹtiri iyẹpẹ gọgbọ ni fọọmù táwọn èèyàn fi ń wọlé àbí èèyàn tó tẹyẹpẹ fún yín tó sọ pé ìyá èèyàn kan ló ń ṣèèyàn kan àbí kíní kan ló ń ṣe kíní kan ayé ló ń ṣèèyàn kan ṣèbí òun ni fọọmù tẹ kọkọ gbà á wá sọ ìlànà nǹkan tẹ máa ṣe nǹkan tẹ máa ń yẹ máa ṣe yẹn ibẹ ló ti máa ń jó orí epo orí epo ọtọ wa ń ní kíní kan ipe kọkùnrin lè jẹ gbogbo ipe kíní kan ajẹgùn ipe òkú tó ti kú kíní pátá rẹ ló máa ń lò ipo máa ń jẹ kókùn jẹ gbogbo lẹnu àpá. ṣẹtiri ọmi yorùbá máa ń kó ìkọ ipe ṣẹtiri ọmi tọ̀sẹ̀ lónà ìdọ́lẹ̀ àti àlọ́ máa ń kó yẹn tọ̀sẹ̀ lónà ìdọ́lẹ̀ ló máa lè sọ gbogbo ẹ má yẹ ká máa dẹnu tó kọ wo pẹlú àwọn wo mi àbí òun wo yẹpẹ gbogbo yẹn entry kíní gbogbo nìyẹn entry exam mi ìyẹn ọkọ fi ṣírọ fún mi tó bá ti wá ṣe gbogbo àbí èèyàn tó lọ́ba kó wo ṣe fún mi tó bá ti wo ṣe fún mi tó máa nífẹ̀ẹ́ máa lọ ni. kò ní oníkẹ́ ìwé ọ̀nà o. àyè ló máa nífẹ̀ẹ́ ṣe wá mú owó kíní kan wá owó kíní kan wá ọkùn kíkí ogún 200,000 kọ́nà ṣàforíjì fún ọ̀nà tó gbé èèyàn ò mọ̀ gbogbo téèyàn ṣe ń ṣe náà èèyàn máa ń dànù mí because kò ṣiṣẹ́ lára mi rí kò ṣiṣẹ́ lára mi rí. Asase a ti dúpẹ́ fọ́lọ́n tẹ́ ẹ̀ ṣe mọ́ báyìí. Àgbà wa alhamdulilayi because mo ifá kìíní sọ àbáka yìí ti tuntun máa ń gbọ́ gbọ́ ló wá mú wa padà mo wá ní gbogbo ìgbàgbọ́ àní ẹ máa wá wo kìíní kan o because ó máa ń ga kéèyàn ní òye o kò sí kí nǹkan ṣe lè lójú láyé bí bá gbàwẹ̀ kí n gbàwẹ̀ ọ̀nà yẹn máa padà sí mi. nígbà sọ ni ẹ̀sìn ní kẹ́yìn òsún mọ́. nǹkan máa ń da ọ̀nà yẹn máa ń ṣí gbọ́ mọ́wá òun ló pẹ̀lú gbogbo ọkọ tí mo fi da gbogbo kíni ẹ̀mí tó kò sí ọ̀nà ní kíní nǹkan tó máa jẹ lọ́wọ́ olùyè tó máa ṣìyàn lọ́nà àtẹnuwọ́ tó fẹ́ gbà lọ́wọ́ ìyàwó yóò ní túmọ̀
ṣẹ̀tìrí nǹkan tó ń bọ̀rọ̀ ọgbọ̀ wá fún ọ̀pọ̀ sẹ́ta tó lè fún yàn o. Nǹkan tí ọjọ́ bá bẹ̀ fún yàn kò sí ẹ̀dá kan lórí ìgbé ayé tó lè gbà padà. Àwa máa ṣìnkan tí ọlọ́run dá gbogbo òkú tó ṣe àgùntàn ní mi àbí màláìkà wo ló ń fi hàn wọ́n iṣẹ́ orí kúkọ́ náà wọ́n kò màláìkà wo ló fi hàn wọ́n. Àgùntàn ní mi ẹ jọ́ torí ọlọ́run ṣẹ́jú ní kó máa bá yín dá sí ẹjọ́ ó fi ọtí tó gbẹ́rọ̀ bẹ́ẹ̀ ẹ sáà máa ṣe dáwà ìṣọ́ ó máa ṣí àwọn èèyàn kan kírun ni dágbọ́ yẹ́sì. Mọ́dẹ̀ sí wá pọ̀ ta nìyẹn nítorí ẹ já gbé tá a fẹ́ gbé kalẹ̀ ẹ kalẹ̀ mẹ́nu ẹ o. Ẹ̀tẹ̀ máa ka sọ̀rọ̀ àwọn ènìyàn gbogbo àwọn èèyàn àtúbọ̀ pé àwọn èèyàn ọ̀nà jẹ́ tí wọ́n yẹn kájẹ́ka sọ̀rọ̀ ẹ̀ pọ̀ tó láàrin ẹ̀wà mùsùlùmí nǹkan bá tí ìwà ti sí nínú ẹ̀sìn ẹ má jẹ́ ká mú wa nǹkan tí ọlọ́run bá sọ tí ànọ́bì bá sọ òun ní ká tẹ̀lé torí pé ànọ́bì kan kó yẹpẹ̀ báwo ló ṣe wò ó. Ṣé ànọ́bì yẹn lọ́dọ̀ fi ìsìláàmù rán ni? Alábẹ̀bí yìí ò sí ẹ̀wọ́ yẹn pẹ̀lú tiwọn. Ànọ́bì yẹn òwe ẹ máa wọ èyí tó náà ń ṣe jíọ́mẹ́tì àbí kí ló náà ń ṣe tó náà ń ṣe lọ́dọ̀ ẹ̀ lọ́dọ̀ ẹ̀ tó tún sọ pé Jésù Kristì ìgbà tó kí nǹkan ṣe pa ṣájà ó wá kọ kí nìkan sórí ìyẹ̀pẹ̀ nípa òun náà wúṣẹ́ nítorí ọlọ́run ajamuni ajamu tó bá ti lè blọọkù làákà ìwà láàánú káwọn èèyàn wá sẹ́sẹ́ mi iṣẹ́ tèmi ń ṣe rè ọmọ mi ti bá wẹ̀ ẹ̀mí iṣẹ́ tèmi tèmi ń ṣe. Àwọn èèyàn tó bá fẹ́ kéwú kéwú ta kọ́ tí máa kọ́ṣẹ́ ọwọ́ àìkọ́ṣẹ́ ọwọ́ ló mú ọṣẹ jálà. Ṣẹ́ṣẹ́ ló tó ṣẹlẹ̀ sá ẹnì kan tó ṣẹlẹ̀ sá nínú àwọn prógrámù wa tá a sì máa padà ṣe ní ànàbà wíyà ni wípé abẹ́mọ̀ ṣe kínní kan tó ń pè ní ṣé ẹja premier àbí kí wọ́n ṣe wọ́n pè náà tẹ pé àwọn máa gbé àwọn èèyàn tó wà mọ́ ṣàlàyé iṣẹ́ fáwọn èèyàn a sì máa gbé wọn wá àwọn agbáwọn tó máa kọ́ àwọn èèyàn bó náà ṣe lè ṣe oyin bó náà ṣe lè ṣe nǹkan kan tó bá ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ olè náà kọ́ṣẹ́ ìgbà tá mo ṣe mí tẹ́kun mo ní accident bẹ́ẹ̀ tó pé wọ́n rán ni torí pé mo fẹ́ ké wà lọ ìwọ́n rán ni torí pé mo fẹ́ ké. Àìsàn ẹ̀dá ọ̀gbọ́n máa ní sọ́wọ́ ẹ máa wọ fídíò tẹ pé yẹn ẹ wà fún àyè tó ṣe ń pa gbogbo kí àwọn fẹ́ jẹ́ tó kí ọlọ́run tó máa kọ́ṣẹ́ ọwọ́ ni. Ó ti léètì fún wọn ni wọ́n rò pé ó ti léètì fún wọn ni. A lè tún wá mú wa tó wá jogún ẹ̀ fún ọmọ àfi ká fi lóyún ká dá kẹ ẹ tó bá gbọ ọ ẹwọn tí bàbá yín dájú kì í bẹ ẹ jọ mi dúpẹ. Kọ́lọ̀ kó sàánú ẹnì kọ̀ọ̀kan wa so yíta tẹ́lẹ̀ ẹ̀wọ̀ contribution wọ́n ní àwọn gẹ́gẹ́ ṣe kínní ìtẹ́lẹ̀. Padà wá play rẹ̀ so ó gbò mo bẹ̀rẹ̀ ti lọ ká dá program wa yẹn dúró ní òní kọ́lọ́ kó sàánú ẹnì kọ̀ọ̀kan wa gbà wá tí gbìyànjú láti dá sí ọ̀rọ̀ kérésì dáwà tí wọ́n dáwà yẹn kọ́lọ́ kó sẹ̀nì kọ̀ọ̀kan wa ní ẹ̀sán olóore iṣẹ́ táwa ń ṣe àwọn gbogbo ìgbà wá kẹ́kọ̀ọ́ náà láì á kọ ọmọ rẹ tó bá lọ́mọ tó fẹ́ kọ́ á kọ́.
to ba lo mo ko ba je mo meta ko ba je meji a mu time fun ta mo fi ko won inshallah a ko inshallah ko ba ti dagbara gba na a ko awon na o pe bere class pe lawo kan gani sin yin o ma se class after zuhr pelu mi so o ti ni time down yen se elomi ni are 4:30 sasiko kan elomi after no gribi ise ta wa se to ba fe se pe abuja tun na ba wiya o na 3:41:12 a message wa ni WhatsApp so ise ti wa nu awon ni se ta nse o so tori kan ba ni awon wo wo ni awon le fara moto ni ka be se kini kan ya so ta fara moto lo la ogun oju wa la fi ra to ra ni se ta nse ti mo wa fun wa so ko wa easy ba se je lo la bere bi awon program yi to je mo le mo so ati se da wa ko le social media ni Facebook o ije le plan bere wa awon leyi ta nse awon ni kini oni design ba yi je ni ati lawo yawo ta fe ka kini wa nje lati jọ ka pele la fe fi bo won enikan le to ni yawo meta kini fi bo gbo won ti o ba je ru nkan bayi e ja wo mo ta ba nso so esin la wa salaye e to fe ke ko esin ko message ti wa ko le ko sa lo ko kan wa gbo na mo a ja mo na fi wa jare subhanaka allahu wa bihamdik ashhadu an la ilaha illa ant a jo kin to lo se ri kini yi to yi to lo kini nínú àwọn kini máìkì tá à ń lò yẹn ni oúnjẹ kini kan battery battery yẹn ti wá ní agbára jù lẹ́nu àárọ̀ yìí ó ti lu battery 800 naira mo lè ti ra duracell mo tún rà ní ìlẹ̀ tó tó jẹ́ type àwọn duracell mo rà kan báyìí náà but ilé tó jẹ́ engine rẹ̀ inú àwọn kejì yóò kí ń jẹ battery ilé ìdìbò bátìrì ilé sì mọ pẹ o lè lo bátìrì o mọ pẹ tiẹ gbé léyìí tá bá máa bátìrì tó bá sọ gbé tí bá dúró ṣe o àgbéṣẹgbéṣẹ náà jẹ náà lè kò yé mi o oúnjẹ bátìrì gan ni oúnjẹ bátìrì gan oúnjẹ bátìrì gan o òun ló kú nígbà tẹ fi gbọ fọyìsì mi yẹn mọ mo bá wọn sọ pé ló fọyìsì jẹ kí n padà rẹ ti gan òun ló kú nígbà yẹn tẹ fi gbọ fọyìsì mi yẹn òun ló kú o òun ẹ̀ tó bá bá bátìrì tà ní ẹ̀ kára di chargeable battery máa tà ẹ̀rọ náà so owó tí wòye pé máa rà tọ́nà bá ti bàṣírí kára àwọn owó ta fẹ́ fi lọ fi ra kámẹ́rà kankan yẹn máa rà ní computer village torí bẹ́ẹ̀ náà ni mo ti rí lọ́jọ́ ẹ̀bẹ́ mi kan padà rà tó rẹ́ ní ẹ sọ wípé náà ni wọ́n bàjẹ́ so gbé òbí ládùúgbò wa tẹ́mi ń gbé ń bí báyìí so bí wọ́n bá tó padà tra yìí òun náà wò سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته نواو ابني كوتي دامي لولا ابني كوتي دامي لولا او بيبقى سلامي ترى يما ميما سنة النبي ترى يما ميما ابني كوتي دامي لولا mo jẹ ṣe jala bi ki n to jẹun mo dẹ dasa latu silẹ ki n to jẹun suna nabi tara ye mọ mi mọ salafiya tara ye mọ mi mọ ibẹ ni ko ti da mi lọla. ibẹ ni ko ti da mi lọla. ibẹ ni ko ti da mi lọla. salafiya tara ye mọ mi mọ. Sura nabi tara e mami ma ibe ni ko ti da mi lola ma je se bidi akin to je ma je se bidi akin to mu salafiya tara e mami ma sura nabi tara e mami ma ibe ni ko ti da mi lola ma je re so sikin to je ma jẹ ẹwẹ gbẹ awo kí n tó mú salafiya tara ẹ mọ mi mọ sura nabi tara ẹ mọ mi mọ ibẹ ni ko ti da mi lọla. ibẹ ni ko ti da mi lọla. ibẹ ni ko ti da mi lọla. salafiya tara ẹ mọ mi mọ sura nabi tara ẹ mọ mi mọ ibẹ ni ko ti da mi lọla. ibẹ ni ko ti da mi lọla. ibẹ ni ko ti da mi lọla. salafiya tara ẹ mọ mi mọ
sunan nabi tara imamima ibeni ko ti dami lola ma jense bidi akin to jeun ma jense bidi akin to mu salafiya tara imamima sunan nabi tara imamima ibeni ko ti dami lola ma jere so sikin to jeun ma jen wegbe awu kin to mu salafiya tara imamima sunan nabi tara imamima ibeni ko ti dami lola ibeni